الشيطان الرجيم. أريك ولا دولون؟ الحمد لله. أوكي. عليكم كنا الحمد. صلى. نحن تو كوبي واجو كلوني. كوبي. إيماننا. أعرف إيماننا. Si on parle qu'on a ça, c'est quoi là, c'est mana. So, si on parle aussi à ces loni, inshallah, on y va. Si on parle aussi à Shaga, là nous on est Shaga. Alors quand il y a si on parle quoi, so, hatta, là nous les quoi, c'est là, alhamdulillah, c'est. Muslimin juga. Sebagai kontroversi, kelima masih lagi. Ini kau faham. Bukan tu pak. Ijo kau ikut jupe. Itu buat dia setua susi, setua sebab dia. Apa kau? Alin hina. Wal buruf. Indah tahiyah. Chale tekin abale tekin abi se mo gba abi abi buruku ni kan ati buruku na abi chale kun le kin bo lo fa kini eh la alhamdu eh on ka ba ko imam ele mo se so wa na shatiyan ko pa chale ka bere bayi na ya pe apart so pe bye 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 ali ale pekin asile kunle kiyan ati so wa najmi min al ikhwa pe lati so sin kan ti apa so ka de dakun ka ka ro ha adab al hiwa so wa fe nanu ikhwa fillah ah fe no lo ti so ka se ki ka lo maturity abe geti. So, Bismillah wa ala barakatullah. Alhamdulillah. Now, the answer of the key and adapt to our adapt is just by the way, key time. Come on, Jack, we are welcome. I'm sorry about you. About we are key. No, come on. All right, all right, all right. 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 All right, all Torafu ala koko kwa baya hatibu torafu ala koko ni abegeti torafu eleki hatibu mwani so ndobo wani muda halat abegeti nwe hee so kama boya suggestion yu tabagwa wali kudabu ya aibu wani sei que que cama como se tali cara ele é o batia vai de cima só não vai ele é o Rahman bin Ali bem isso não vai ter nem cabeça nem cabeça solo nem cabeça nem cabeça solo a ver que isso como a rua ele já parou de lá se não joana se não ele para só você é meu pai não então era como que eu ia aqui se é a alma que eu tenho fazer só Alhamdulillah, kau guna kamera yang awak sasi je, lima lada. Alhamdulillah. So, okey, jadi kau yang sasi lima lima. Jadi, kau sasi bawa ini si Aisyah juga si, cukup mungkin lah ini si. Alhamdulillah. Ini si, ada ini si Aisyah juga si. So, jadi kau sasi ini. Jangan jangan, sasi is hak.
Now, sharing for you, it's more fake REC. Come and see a baby pay the Taju of Korai. The Taju of Korai. The Kari Sipin Katsi, Onge, the Kanemti, Uncle Pope, more a little bit of a ifeki o shaseju ah ifeki ona ko shaseju ifeki ona o shaseju ifeki ona o shaseju so ni le ni ka jo ri pe ajo fara wa ni ese ni leri mo ko nu wasa ko mari e pe akoko ni den le keji so kini ora ti a be so yi den so ko ba ka mu 15 minutes so ka en to kal ko ba ni ya ga mo baba so tan ah we ni kan ka we ni kan to ma wo and the stopwatch, to my wife, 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 to my ola won kalu ko mo ko tu marja re en to be so yi bi to wa re so ni yo fu ma clear dada son kalu ko ko la yebun ta bo ya ko ba si marja o mi ni le to wa ko wa bi le ko am ta fa o afro ni se to be a to le mu ta mi en ti mo so yi bi to wa ni o ni bo lo ba ti re mu afro ni se e mu wa ni ni jo bayi so da ko na ni o ti mo ko fe ti so ni ẹkùn lérí nǹkan tí ìsọ sọ wà láìsọ ọ̀rọ̀ ní nǹkan tí wọ́n sọ abẹ́gẹ̀ẹ́tì ọ̀rọ̀ ní ọ̀tí mo ti bẹ̀rẹ̀ mìíràn nílé tààlé kìlò lórí àti mo fẹ́ ká gbé kọ́ídà kan síwájú kọ́ídà ṣẹ́gẹ̀ẹ́tì rúùlù yẹn ká gbé síwájú kò sí kọ́ídà náà ni pé láàyò rọ́pò lhàkó bẹ̀rẹ̀ rìjáàlì iná máa yóò rọ́pò rìjáàlù bẹ̀rẹ̀ hàkó se get nkan mo so mo pe ora npa pa yi ma lori awon ti o yi boya awon ni oniwe to wa lo yen pe la yoro ko la ko be rijal o ti eyan o le kan ka ka so pe ah fa ba ile to fa na be Muhammad sallallahu alaihi wasallam o ti ye qurani sunna sunna sahabi o ti ye awon sahabi o ti ye fi kathirin min al-ahafiq akthar al-ahya o ti ye so ka gbe ko ida esu wa ji pe ti a wa ni pe afa kan so bayi tí ó ti yé tá a ti ṣe ìrìnjá wà lọ síbẹ̀ pé àwọn ibi tíra báyìí ni tí èèyàn a lè rí nǹkan tó lè ta kọ̀ọ̀rọ̀ apá àwọn òun. pẹ̀lú kíláàbì rẹ̀ kìtàbí wọ́súnà gàtí gẹ́tì gẹ́tì mọ̀sán kìtàbí wọ́súnà. ẹ ṣe rí èmi náà fàǹdọ́ náà rọ àwọn àfà nǹkan sàn pa àwọn àfà yìí wọn ò ní mú nǹkan kan wá àfi tó ẹkọ abá ní túmọ̀ sí wọn wọn ò ní mú nǹkan kan wá àfi bá fẹsẹ̀ lẹ́kọ̀ọ́ wá ṣẹ́dígẹ́tẹ̀ náà so inú ẹni tó fà bọ́lá kìtàbù àti súnlẹ̀ jù máa yà fẹ́mi sálẹ́fì ọmọ náà ni àwọn ẹni tí mo jò kó yìí ṣẹ́dígẹ́tẹ̀ bá wọn fà bọ́lá rẹ̀ bọ́ tí mo ń sọ ni pé ṣẹ́dígẹ́tẹ̀ bá wọn pé kó jẹ́ pé bóyá ìròrí ti wá pé n tẹ́ mi rò lélẹ̀ yìí ṣẹ́dígẹ́tẹ̀ bá wọn pé n tẹ́ mo rò lélẹ̀ yìí so pé àwọn àfi wo nǹkan نتقيد بالقواعد الشرعية وخلاص بسم الله الله يبقى لما أسلتان stop watching كل وان ما كمان كتير نعم No. The time is 10:20. I'm not going to be able to get it.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد فان اصدق الحديث كلام الله واحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الامور محدثاتها ان كل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار نعم ادا وقفوا لهم ابا لهم لهم كما سواد ونبى محمد صلى الله عليه وسلم وبعثه يا ونبي لنا كلام الله السلام عليكم ورحمه الله وبركاته السلام ورحمة الله وبركاته نعم اكو كنتي ما هو سوني في ikireni ninu islam esin ni olorun oba ka si fun wa tori pe ase wa latodo olorun oba ninu alquran ipe ti won ba ki wa ki awa na ki ada won lohun olorun oba so suratul nisa aya 86 olorun oba ni a'udhu billahi minash shaitani rajim wa idha hayyitum bi tahiyyatin fahayyu لأحسن منها أو ردوها إن الله كان على كل شيء حسيبا لون تباكي إنا كي ما بدا كده لون بلو الدين تفكي أبي كي يوني تلا الله جبلا فالنبي صلى الله عليه وسلم أوشل أي آية القرآن إذا سلم المسلم فرد عليه أفضل مما سلم أنا ابن كثير رحمه الله أنتم باكي ẹ̀dá lóhùn ẹ̀dá èèyàn lóhùn ní kíkí tó ṣe pé ọlọ́lá jù kan kìí lọ so hadith anabi ló wá ṣàlàyé hadith yìí ta ọ̀rọ̀ yìí náà ni hadith nínú tafsir al-tabari ni wa idha hayyitum bi tahiyyatin fa ayyu bi hasan min urduha yaqul idha sallama alaykum fa qul wa alaykum assalam wa rahmatullah أو تقطع إلى السلام كما قال لك. نبيت أبا سوف السلام عليكم وأنا لنوا. أنت في وقتني في سني. هوني في النبي صلى الله عليه وسلم أنا كان وابا حديث سلمان فارسي ني حديثي. إني أراكم يوم بتوا بقى النبي صلى الله عليه وسلم. وش سني السلام عليكم. النبي دالوك وعليك السلام. بتوجك النبي صلى الله عليه وسلم عشرة. وتن لا دم وباي. سني كجدي هوني السلام عليكم ورحمة الله. sanabi na dalo anabi ni tin lada ogun so to ni assalamu alaikum wa rahmatullahi ni kale kai ka di ni assalamu alaikum wa rahmatullahi wa barakatuh anabi ni wa alayka so anabi ni lada re ti di ogbon bayan so ru eleyi la fi mo pe ase esin ni imo kire ni ninu islam ti won gba lada si so ba kan lara awon n ta fi mo pe esin ni kire ni anabi ji koyi wa pe ti muslimin ba kira won idha talaqa al musliman wa tasafaha tami juwa bara won lowo ni tanathara de khotoya um awon ese won lowo ogbon danu kama tanathara warak min ash-shajar gege bi igi se ma n jabo lara bi ewe se ma n jabo lara igi ni pe awon ona ta ma fi ri aforiji olohun na ni ikire ni na lo wa so to ba le bai ba se mo bi ikire ni se pataki to ninu esin anabi sallallahu alaihi wasallam to to ala won eko ipe ni ti o ba n rin lo òun ni kó má ẹni tó ń kun nǹkan òun ni kó kí ẹni tó rìn lọ ẹni tí ó rìn lọ ni kó kí ẹni tó jókòó gbogbo eléyìí láti mọ̀ pé àṣé kíkiri ẹni yìí ó tún ní ẹ̀kọ́ bá ṣe máa ń kíra wa kó ló tó padà kìdí bíi pé anabi sọ̀rọ̀ sọ́làm ní pé mọ̀n bẹ́ẹ̀dẹ̀ abil kẹlẹ́ami kọ́bílẹ̀ sẹlẹ́ami fẹlẹ́ àtújì ìbò ẹni tó bá dé tí ọ̀sálámà sí ọtí kan sọ̀rọ̀ tó bá wọ̀ olè máa dàlọ́ kò wọ́n gbá àni kọ́kọ́ sálámà náà kí n tó máa dọ ní òun gbogbo eléyìí ká mọ̀ bí sálámà ṣe pàtàkì tó ìkí ẹni bó ṣe pàtàkì tó nínú ọ̀rọ̀ ẹ̀sìn so àfilẹ́ yìí mo fi ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìtẹ̀síwájú so tá a fi mọ̀ pé ìkírẹ́ ni yìí ò kìí ṣe nǹkan tí èèyàn kàn ní mo lè kí ìfẹ́ náà mi bọ̀ so mo lè ṣe gbogbo ṣe wá wù mí so àwọn tó bá jẹ́ tó bá ti ẹ̀wùyàn tí èèyàn bá fẹ́ ṣe
yo je pe nti o godo tako kaka ninu ofin ese so leyin bala peju ni se anabi sallallahu alaihi wasallam ko ta ba pade ara wa ta ba salama ka ba owo nti anabi fi aye de le fun wa ni eleji so ama abi ka si so pe abawo ni ogogo lele o nkan kan o si ko si nkan o si la le wa si to buru nbi eleji so ama an kire ni ko di pe o wa ni bi pe an ruku an te an kunle an to bale an yika sama tin je yika so ni bi ke yo bi enu le pe won lo le bayi waju awon lo la na ti mo nse yan bi awon balogun aba awon mo gaji aba awon oba so pataki lo bi ni ile are wa wa yi so won kan le bayi won wa fi egbe oton yi ko to yi si egbe osi yika no gugu awon kan yen so ko ba mu ninu ore esin wa so eleyi gangan ni nti koko nti a fe fan ta be salaye re ni ani ara pe nje yen le fi kini yi je le fi kun bi o le fi kun so ti a ba lo le wo pe nti a fi ni emi duro gebi enikan pe a le fi titẹ abi koko le gbogbo awon kini yi a le fi fun ikira eni so pelu awon eri ti o wa ninu alquran ati ninu awon hadith annabi sallallahu alaihi wasallam awo ko ni pe ti abawo titẹ ninu ede larbawa to ba fe mo ede larbawa a lo le wo ninu awon muajimu al arabiya mana awon to ba je ge bi awon qawami sabab muajimu a lo le wo so to ba le wo nkan to ba wo tin je inishina to lo do ba wo lisan al arab abi ka wo sujud to lo babu sajada woni ninu lisan al arab جزء لك تا صفوات أوفا. وني السجود بمعنى إنشناء. وني السجود تمارنا نينجى تيتة. so تبع اللي هو نو علي القرآن. الله ما بقى قفوا في عبودة السجود. سجود تي الله ما بان صفوا إكيا عبودة شيء. أكو تيتة سينو. سني سماه ممو عن آية. تي الله ما بات إن شاء الله يفوا في gbogbo ti n je eda eniyan eda olohun kan gbogbo eda olohun e gbodo gbe titẹ fun tawa kọlọ le wonu suratul fusilat aya 37 olohun ba ni wa min ayatihi al-layl wan nahar wa ash-shamsu wal qamaru la tasjudu lish-shamsi wala lil-qamari wasjudu lillahi alladhi khalaqahunna in kuntum iyyahu ta'budun olohun ba ninu emi ami awon awon ami mi olohun oba al-layl wan nahar oru atosan ara mi emi olohun oba lowa wa ash-shams wal qamar usufa atirawo inu awon ami mi olohun oba lowa olohun ba ni la tasjudu lish-shams olohun ni e gbodo te fun orun wala lil-qamar yani pe e gbodo kori bale fun orun e gbodo te fun orun e gbodo te kokoro fun orun la tasjudu erik mo muale kan pe olohun ba ni la tasjudu ni enu ede larbawa sujudu man tuma inhina so pe inhina tabari tolon ba wa ni e ma se sujudu fun kankan ni pe gbodo se inhina fun ni jaba la tasjudu lil shams e gbodo te e gbodo ruku fun wala lil qamar ati fun supa wasjudu lillah olohun ba ni ke te fun oni ke fori kan le fun oni ke ke doba le fun oni ke yi ka fun so e gboro te fun allazi khalaqahun ba to se ko lo da won kini yi in kuntum iyya ta'budu ta ko ba be se ro ba ibn kathir rahmatullahi alayhi ba ta insha Allah yi ni pa aya yi ni mujallad le ke ni so pa 148 woni lamma kana ash-shams wal qamar ahsan al ajram al mushahada fil alam al ulwi was sufli nabba ta'ala أنهما مخلوقان عبدان من عباده تحت قهره وتسخيره الله با نجي كوي واكو اون اتو سپاي اون تو بينو سي داراجو نينو ادا تو لون بادا سو ايپا اون الله با كا اون كو سي كا ايين يان نا سو اون او ليتو كي فون وان ني نكان تو جي ايتو تيتي ني الله با سو با كان نا تابا تو لو لي وو اينو ايا سوره الحج ايا intin olohun ba ni alam tara
أن الله يصدر له من في السماوات وما في الأرض والشمس والقمر والنجوم والشجر والدواب وكثير من الناس وكثير حق عليهم العذاب ومن يهن الله فما له من مكرم إن الله يفعل ما يشاء. فلما بني النوعين ألم ترى أيوم يريني أبيه النبي أوري أن الله يسجد له من في السماوات ومن في الأرض ولما بني قوتين بني سماوات لله ناني وانقبض ما تفون وان تفون نن نركوفون وان فوري كلفون ولما بني لا تصيني والشمس والقمر أتون أتي وسبا والنجوم تمر والشجر تيجي والدواب تودب وكثير من الناس أتقولك وعيني ميولون أباني نني وين تفهم وكثير حق عليهم الأذاب أقولك نلوا هم دمني يا الله أبو قرشة ولي وليري ومن يهين الله فما له من مقرم أنت لهم بابا يكبر أن يكون بدو سقلي إن الله يفعل ما يشاء الله نم ما شئت بقول بتفعلوا مني تلون ني oyimi olorun ba ni gugun kan tun be lori le nte fun so atiyan ati aljanu gugun ati sama gugun olorun ba ni won nte ni kokoro fun so to mo si pe kini yi eto ki olorun ba ni so ibnu kathir but wa inshallah ile ri sura yi abi lori aya yi unu yukhbiru ta'ala almustahiqqu lil ibada olorun ba to la rega to se pe ohun lo ni ibada ohun fun wa ni royin fa innahu yasjudu li azamati kullu shay gbogbonka na lo gbodo ma tere ba fun titobi olorun ba na taw'an wa karahan ofeni okoni wasujudu kulli shay'in mimma yaqtasu bi ta'ala ifori kan le titi ehun kaluku o wa nbe olorun ba se se sare tori ti ba npara n soro debe bi ni laita lo para debe awon ti won je awon daba ti won te fun annabi sallallahu alaihi wasallam ta nabi ni kama te fun bi ki atawon sahaba ri leyi fẹ́fẹ́tẹ̀ fa nàbí so irú títẹ̀ àwọn dábà wọn àkọ́kọ́ náà gbogbo tí ń jẹ́ ẹni dábà àwọn ò ní kólùfà pé ẹni pé nǹkan báyìí ẹlùgbọ́dọ̀ ṣẹbọ pẹ̀lú ìmí ọlọ́run ọba bá ní pé ẹ̀yẹn ni ẹbọ ṣíṣe pẹ̀lú bọ́ ṣe tẹ̀ fún ànábì sọ̀lọ́ sálàm kò lọ bẹ́ẹ̀ torí pé kí ni ọlọ́run ọba ló ní pé ìyẹn ni pé títẹ̀ tó ń kálukú ń tẹ̀ fún ọlọ́run ọba mímọ́ yàtọ̀ sóbì yìí ọlọrun lọmọ bó ṣe lẹtọ sí títẹ wọn ọlọrun lọmọ bí wọn ṣe ń gba títẹ yẹn lọwọ kálukú títẹ ta wọ èèyàn òun ni ká torí wa bá àbí ká rọkọkọ ẹ bá ṣe ń ṣe bá ṣe ń ṣe bá ṣe máa ń ṣe òun títí wa tá fọlọ ọba lọ títẹ tó rùn pé kó rùn wá ń kanlẹ fẹrí kanlẹ fọlọrun so mímọ yà tẹ sóbì yìí bí ibnu kathir bá ṣe ṣàlàyé títẹ yẹn nìyẹn so bákan náà tabatúrọ lè wo aya mi nínú alqur'an وأن المساجد لله نصرة الجن ولا تدعوا مع الله أحدا. سأي أي من هو أي تشيكي يعني ابن يعني وكان صحابة سعيد بن جبير. سأي من سعيد بن جبير. سعيد بن جبير هو صحابي. سعيد بن جبير صحابي. صحابة النبي صلى الله عليه وسلم. قل نزلت هذه الآية في أعضاء السجود. قل يا أي ألون سو كاليفون وريكي تي أما فين كاليني هي لله. ألون بالوني láti fi tẹ fún wàlá tọ́sídùú bí hàn lọ́wọ́ yìí ẹ gbọ́dọ̀ fi tẹ fún ẹlòmíì tó yàtọ̀ sí allah subhanahu wa ta'ala tó ń bẹnu tafsiri ibnu kathir tábà léwọnú júzíwò ẹlẹ́kẹ̀ẹ́ yẹni júzíwò ẹlẹ́kẹ̀ẹ́rin ayah 620 sọfà page 629 náà ni ayah yìí wà gbogbo àwọn ayah yìí náà ni a fi mọ̀ pé àṣẹ títẹ̀ nínú ẹ̀tọ́ títí ọlọ́run ọba ni so bákan náà tí a bá tọrọ lè wo ọ̀rọ̀ nípa títẹ̀ yìí táfi mọ̀ pé sujud máa ń túmọ̀ títẹ̀ kọ̀kọ̀rọ̀ fún yàn so sujud máa ń túmọ̀ rúrukú fún yàn so nínú ayel qur'an gan ọlọ́run ọba gangan fi rinlẹ̀ fún wa nínú surat al-baqarah àti nínú surat al-a'raf àti bóyá nínú surat al-nisa ọ̀nà mẹ́ta ọlọ́run ọba ti ń gbé ọ̀rọ̀ yẹn wá bí wọ́n dẹ́kọ̀ọ́ lé bàbá sujadan yẹni pé tí ẹ bá fẹ́ wọ inú bẹ́ẹ̀tì al-maqdis ẹ̀yin banu israel kẹ wọ bẹ́ẹ̀tì al-maqdis sujadan so sujadan bí mana kẹ tẹ ọkùnrin ni ọkẹ pé kẹ tẹ kọkọrọ fún ọlọ́run ọba tafsiri ibnu kathir sọmọyìnsọ yìí pé mun xani iyi nàró ó sì kùn bákan náà tafsiri jalalin wọn náà sọ pé mun xani iyi nàró ó sì kùn bẹ́ẹ̀ ni tafsiri kurtubi gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tafsiri tọ́bẹ́rí bí wọ́n ṣe gbé àwọn ìtumọ̀ ọ̀rọ̀ yìí wá nù so pé sujúdùú tí ọlọ́run bá ń sọ mẹ́yẹn
يقول لأنه لا يمكن دخول القرية أو دخول البلد بوضع الجبو على الأرض. قرآن كما لا هو مفوريد بوله ونولو فتما سيكوه يتما سجودو كشيكي بويا فوريد كالي لله وبانوي يعني كي أكبر قرآن تابات واري آية القرآن تون سوكوه كاما تهكوه قرآن مسجود فنك كافيني الله وبا so to masi pe agbodo ti gbo yi pe olorun ba ji ko yi wa pe sujudu yen o be latori tite so si de wa gaya re ni bi fori kanle wallahu alam naam a'udhu billahi minash shaitanir rajim bismillahirrahmanirrahim alhamdulillahi rabbil alamin والصلاه والسلام على اشرف المرسلين سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى اله وصحبه اجمعين السلام عليكم ورحمه الله وبركاته السلام عليكم a dupe fun olorun atoro ile ko pe olorun ati ge olorun fun wa nabi muhammad a ki gbugbu awon mayawa muslimi ti awa ni joko leyin olorun ko salekun agboye gbugbu wa ki o si salekun imana wa ala to do olorun a mo ki al ustaz abdul fatah salimi akujo meta a si fun ko pe pade leri titan olorun olorun ko fi wa sinu ni sab'ati yudilluhum allah yawm al qiyamah rajulan ishtama'a fi allah وافترق عليه نعم نينو اورو تي اون ستار زو بما سدو كيمو نكو سا يوا او ياتو بوت بوت واي نا او دا تي ميتي سورو اوريدي سو اني تو كوي مي مي اومن ني انو اوا جماي سو تي مو دي او بيري يري تي مو لو مو سي دوي اتو انت مي ريتي ني كوين دو اون تا جو سو يان نا ني اورو تي بيري بوت بي تي غيني كيلي نا او دا يو في كون نا ني nekun ni kin gbe ni bin kan ti e kokko so nipa oro atahiya pe ibada ni mo fe manaw iya iru ibada to je to ba ya tori nti akai ninu ke woni pe gbugbu se muslimi na lo le je ibada al umuru bi maqasidha qaida fiqhiya ku kubroni al umuru bi maqasidha abi ayati e mu wa fun wa ipo lo ni fa hay bismillahir rahmanir rahim wa idha hujjitum bi tahiyatin fahiyu bi ahsana minha aw rudduha bin aya oni ti tumo se ko ti wa je okankan to je pe lodo ti mi bi mo se nwo o ti wa dojulu ibada yanyan tori pe kini ari aya fo nje jije na ulu washrabu so wa la tusrifu so tumo se ko nje jije fura re ti je ayinu juzu kan ni ibada ta ba tumo re pe ibada ni tahiyya bil ma'na shamil باسم جامع لكل ما يرضي الله ما يحبه الله ويرضاه عجب وانو عبادة طلعت بام بالمعنى الأخص يتم تدعي تقي عبادة لا وان كتلوا الناس تجوعها يا وان كان باي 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 يميل كوي تهي يتي وان أركان الإسلام قواعد الإسلام الخمس قواعد الإيمان الستة أما يميل كوي تهي أم بينه نعم أما طبعا ومن باب المعنى الجامع للعبادة وتوا إنه توري كوسنتي مسلمي سي تيو اللي فيني بعدا وادولون بيا بعد يوم عن بنية التقوى على العبادة أصبح في العبادة so kiki ya nabi file wa lenu adu aban lu lo to ge bi al irshadat nabawiyya to wa le kiki yo ma look ma ta ban ni ani yan pe in tele al irshadat nabawiyya le di kiki yo ma je ibada be ba kan kiti kan si salama lasan pe salama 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 alaikum ge bu ti po nisin ko se ibada ya takallam faqat to ra ma ko ira pe al umuru bi ma qasidha so iye ba gege bi hadithu salman al farisi ti e mu wa fun wa pe igba ti o wole ti o salama sanu ba muhammad sallallahu alaihi wasallam annabi dalun annabi ni o ti ni lada mewa elomi wole ohun salama ti e o fi wa alaikum salam wa rahmatullah o fi ko ti e annabi ni lada ti e tunle iyan o je nkan kan tuntun tafsiru ni je sharihu ni je fun alquran fa idha wa idha hujitum bi tahiyatin fa hayyu bi ahsana minha aw rudduha annabi fi seleye tu alquran fi wani to alquran ko ko gbe wa fa hayyu bi ahsana minha adi bi ahsanu don do woni bubun ka bubun don si ma ko asun alquran tele al ahsanu ahsan na ni ma wani odo wa so iyun baye so sujud al hayawan inu medun ko mention kene kan ya ustaz nipa sujud awen al jamalin ti won fori kale fun an muhammad sallallahu alaihi wasallam sujud awen erapo yi fun an ye so yi pe
sujud ti won yen o a le ka fun kankan tori pe won ni taklif ben abi beti mi na ko ni alhamdulillah to ba pa me na ko ni taklif o tun mo se pa i ni taklif leri ti won la nabi fi gba sujud won abi se mo fe ke da oran yen ni o ki se fe ke yen so ni ma wa yen ti mo wi be ni pe point yen e ma so ran ni pe to ba yen nte so fun wa tennis ni wi pe o si taklif lori awon eranko so wa le se ti baru sujada sujudu ti won fa nabi so mana be yen ni wi pe I need taklif leri ti won awon eranko ni taklif lori la nabi fi gba sujada awon wole sujudu won wole fun the clip tin be lori awon sahaba la nabi fi ko ti won nu ni na so in te fe ti mo be fa yon be yen ni pe se o je en te fi yin wa ni sini wi pe awon eranko ye ti won se fa nabi ye ko ni maana kankan mo fe alaye to wa shamil ni ayin ye qawlu sa'id ibn jubayr qawlu sa'id ibn jubayr and then say but then coaching a fawa bun kathir at baya qurtubin sin am an bun zubair ni nazalat hadhihi alaya fi a'dha'i sujud be sayyid bun zubair la ya awaya wa an almasajid an kayo so kale fun pa weri keri ke ibita tin shi ta ba fori kale ninu ulumul qur'an ta ban kwa sababu nuzul oto ni nazalat alaya fi kadha أطني فأنزل الله من علوم القرآن تبوا جمع تبالو الفرقان في علوم القرآن به تبالو الاتقان وتسويتان به تبالو البرهان تبوا عارم به تبان نزلت الآية في كذا قطوم سبب النزول نيان يلا دعابا تبا قد الله قطوم سبب النزول وانتبا نسينا علوم القرآن نبي ولي داسي أروي قطوم سبب النزول إطلاقا only two mere ta ba ri mi ni ama koropo ti mo tun mo ni pe tafsir pe o mu manere wa pe tafsir idan lo kun gba ta so pe ta gbo pa nabi so pe abi kon so abi so pe aya yi olohun so aya yi ka le gbede le ni sujudu to mo so fa bi sabu nuzulu ni ari lawzun sarih tin tun mo si pe aya yi wa li ifa li khaso li istihiya ko tuma se pe tafsiru ni sa'id ibn jubayr radiyallahu anhu won lo se fun nabi wa tafsiru sahaba mimma yufassar bihi alquran ninu awon na meteta ta fun ni qur'an darajat meteta tafsiru ni at tafsiru bir riwaya to pe se meta tafsiru alquran bil quran tafsiru alquran bis sunna tafsiru alquran bi athari sahaba layre la ni tafsiru bid diraya tafsiru bil ra'yi mazmum maktubun bi mardudun bi layre la ni tafsir al ishari al mahmud bi al madhmum wa na'am darajat tafsiri ayi to da dun be ni tafsir al qur'an bil qur'an ti bugu ama ayi to tele ni on ni tafsir al qur'an bi sunna so ka layre la se mo wa tafsir al qur'an bi athari sahaba awari sunna ta pada dibe ti ma pada mu wa tin fin yi wa wi pe wa anna al masajid lillah utuma wa anna a'dha as sujud mu pada bo abe so ama kin to dibe mo ko fe so kini kan yen mo fe wi tori mo ko da gbe ta mi tin lo ta ba n soro sujud sujud gba te bere le kan e mu awon evidence wa nipa lisan al arab atabad al ma'ajim ti won tu sujud fun wa wi pe o ma ntuma al inhina musallam nene de larbawa gbo ala ma pe hatta nene lugawijin awon kan gba pe mufradati wa e pe la budda li kulli kalimatin min khasiyatiha muta pe awon mutaradifat mutaradifat mu be so pe awon kalima kokan won le je mutaradifat ki tu ma won ma sasinu ara won but o kokan tun ni to fi yado si keji tabaro da won luga kankan wa o wa dada so e wa ji ama yen kan gangan kan ni mo fe lo bo kan mu wa ka fi ko ti package wa pe la budda ki ya to wa laarin al inhina wal wasujud ki won fi tu baun
watu bima yufahimuna wa yuqaribu alfahma ila adhhanina kutuma sipe kanima megeje oni nta bi atosira wa nibika wale nibi to ti papo wale nibi to ti ya atosira wa but itimo pelu gaga ni pe said man aluga wi o are ni but ta ba gbe oro kan ninu sharia ninu usulul fiqh المعنى اللغوي لا ما سي تبارو تولم با سورو ابي تن محمد با سورو ني ابي المعنى الشرعي الصلاه انتما الدعاء طبعا كان صلاه من القران ني سو سامو توما ربي الدعاء ني ابي لي افعال مخصوصه الزكاه انتما انما تبا توما الزكاه ني سو سامو توما زكاه ابي سورا كون ني القران اما توما لازم المعنى اللغوي ني about ma re se al mana sharia ti sharia fu eyi ta jo mani wi pe ta ba la won ga ba won kutubo so lo fike ka kini won ba a re wi pe al mana sharia la ni bi ta ba so ro sharia oro sharia la den so ta ba mu mana lo ga wi wa akamu wa le distina ati ka ti ka fi le fi ba bi irtibatu kokan to wa laarin won literary mini o le ma wa be ni technical mini o wa technical mini gangan internet ta le bi treat issue to wa on gang so المعنى الشرعي للسجود لنو شريعه بولا ني محمد تفوا دان محمد كان نو حديث تيمم ومسلم كيو تو غباوا النبي ني امرت ان اسجد على سبعه اعضاء النبي ني اولون با اون لاسه كون ما كوري كاله ليري ايري كيريكي ميدي ايي ني بي النبي سي كافوا وني الوجه والانف الجبهه والانف واليدين والركبتين والقدمين اي ان بي تابالانس سجود سجود نينو اسلام سجود تي بي الا كين كامير ني ميجيجي او بي نينو اسلام نينو شريعه بابا ني اس سجود فو ياو افي كين كاميجيجي او بي هذا هو المعنى الشرعي بالنسبه سوا ايات تيموا تونتما سي بي تونتما المعنى اللغوي nibi kini wadukulul baba sujadan ibi awon aya oni ko si wahala kankan to le nbe almana sharin talama lui gbogbo alama pa won qorainu mo wa ninu loga ti e gbo qorain ni o ti fi ya pe mana sharin la yuradu huna je bo ti wanu balaga gbogbo e jara won ni to ba nkan lo ba ni wadukulul baba sujadan gbogbo ati mo pe eyin al aqil o ti han lo ga lo pe eyin o le wo eyin o le forikale ko fi wo ile a siyaku ayele yun ti fi ye wa wi pe abadan ko si nkan kan tin tumaju almana kini alluga wi nbe won lo but wa anna almasajida lillahi fala tad'u ma'a allahi ahadan tu qur'an mu suratul jin aletu wa anna almasajida lillahi fala tad'u ma'a allahi ahadan nbe ka wa sa de tu almana alluga wi a fi gba ta ba ri pe almana shar'i la yula'im a le sare gbe oro qur'an ka sare hamala re lady balman lugawi abi ta ba ri pe ko se se ka tu si asherin ta ba lo tu an al masajid lillahi fala tad'u ma allahi ahadan ta ba lo tu ni be ta lo tu tin wa tu mo se pe ado o sujad sujud ni atuma na lugawi nu ni sare nkan kan to ta ko wa sare nkan kan tin tu to je tu mo fun fi sharia ka wa lo bi tafsir an nabiy sallallahu alaihi wasallam النبي محمد صلى الله عليه وسلم النبي ني فلان غولا فون فضلت ب 50 فلان غولا فون كلو نكان مارون تو في جوان النبي لو النبي يوكو لو نصرت بالرعب مسيره شهر كي اون بلا با كي في دي جاغون كوكو سو كاجي في دو تي ما غما كالي بي وني النبي محمد بو وات اون جو ري نو تولون بو ني لانه يجب ان يكون الارض مسجدا وطهورا ويكون الارض مسجدا وطهورا ويكون الارض مسجدا وطهورا فان محمد يقول ان المساجد لله وان الارض لله فلا تدعو احدا غير الله على الارض لا ينتفوا inti o joyi wa be kun tori pe nuno ta ma fi tuto qur'an ado ka ya qur'an so mara woni wahdatul mawdu' in bin bi qur'an siyaqatil aya o gsa ju kan naam la an sa ju kan ni gbogbo wa ta ba lo gbe suratul jin ti aya yi wa nbe
si akọti aya yen bo se nba bo wa ko soro nto je mate hiya nbe oro esin lohun nikan e ma se nkan mi pelu olohun le ri le moro ta wa le je nuso ati yi ti olohun so ninu re so ma na nto anabi so ka tu aya yi pe bil ardi ohun lo wole ju lodo timi du ka tu pelu adohun kini asujudi lo oni mo se ri pe ohun ni sin tu mal mana shari tori tafsiru annabi nuni ogbo oda ta gbola fun ta ni ba fi tu ta ni ba so to ba mu tumo to ba tumo qurani oda ta gbola fun jun ti sahabe so abi anybody lo assalamu alaikum wa rahmatullahi wa barakatuh se ko du pemo to bi kan de ti agbale ngade to wa tun nabi kun ti talo lori awon ibere to lori awon kan so le lori kan so ni malahadot fi تفضل 5 minutes انا الحمد لله شرعين عباده بدا ما فيس مو كويس عباده محضه وعباده غير محضه تحيه يعني كي كيرني عباده غير محضه الحمد لله يتيبان سو توري بين تيم ni o ba gba lada le lere so ko ra bi yan kan so ba yin so la ni ara wa yi o je muslim so ba ko assalamu alaikum so aslu ran ni pe o salama so mo ya re ninu esin o gba lada so ibada tun gairu mahdhun so nti a be fi ran le ni pe ti en kan ba je ibada to je pe gairu mahdhun so mi pe nkan ti a gbodo pataki ni oni sa kan so nkan to ba ni ka ma se nibe e wu la ko ju jije won nisin ibada ni to ko yan ba le mi pe ibada lo me bi se e ba me ibada gero ma hlo ni ama nabi sho wala ra ko e gbodo fi owo si je won so mi pe ti yan ba fowo si je won yen ko si wala gan lara nti e se ibada to ma hlo gege be na ni kire ni yi na yen le ko si wala ti yan ba lo le se nti anabi ni ki yan ma se to nje e to fun to olohun oba to lo fe gba lo wa shewari oro nipa bi pe awon daba ti mo fi mo leyi wa oni pe awon eyan mo mu awon eri wa ipe awon daba ti won kunle fa nabi sallallahu alaihi wasallam so ati pe bo si oju oro gangan ni e o ta awon daba ti won kunle fun annabi sallallahu alaihi wasallam yani pe fahlan ta kun meji ti won di pe ran kun yen yawo ten to ni won lo pa nabi pe ko ba won be lo won ba annabi de be bo se yo bayi ni awon nabi silekun ran kun mi ala kokon o lo le fun annabi sallallahu alaihi wasallam anabi wa de lenu anabi ni emun kan wa kin de komo fi yari ma so anabi tun mu keji na bo shira anabi o na lole sajada ni walu ni bi hadith yi bi sajada lin nabi sallallahu alaihi wasallam ta fi ma pe tite ni ma tun ma sujud ke gori ba to ba fori e kale tori ran komi yo fori lele ran komi o kin fori lele buruku na komi ma nshi na komi pe buruku na ma tun ma sujud so bo se lole sajada lin nabi sallallahu alaihi wasallam anabi ni awon sahaba wa ri kini pe ah ran kumi fahlani la ya'kilani sajada lin nabiy sallallahu alaihi wasallam awon ran kumi ti won dela kan won si kan wa nabi le bayi to won ri ka kan le ni ah nabi ni la afala afanasjudu laka sika na kama shebe fu nabi ni ah law kuntu amira ahad an yasjuda al ahad la amartu al mar'ata an tusajjida zawjaha min usmi aqyani anabi ni ah mi pa eyan la se ko ma se fun ra won o so ni bi hadith yen galati ma pe kini yen ko kan awon daba ni yen so mi pe iso pe se e ta awon daba yen ko tuma si nkan kan ni ko tuma si nkan kan tori pe na ni ibnu kathir so le kan pe awon gugun to lawon ba da ko ya shams wal qamar wal nujum gugun woni yasjudun woni qul sujuduhum mukhtassa bihim e sha bo se gugun se tori kan le folon ba se nte folon o ti olon lo ma bi o ti je sha pelu olon oba olon lo ma o ti ni o je sha fun won ke ti ko ba wa se nse ti wa ila o ni pe nje ti te ti wa fun fun olon oba so ba kana sababu nusul ti won lo le so ni pa re te ba le ka tafsir ibn kathir da da ti wo oro meji lo ma wa ni pa re so nbe na sahaba ti won lo si pe oro yi o nazalat fi masajid مساجد الارض اما سا مسلسي تاتي مان كيلو مبه تو تي ساو سعيد بن جبير هنا تو واكو في اعضاء السجود الحمد لله سو تي يبا سو بو شوان ابن كثير بو شوان نو طبار بو شوان نو دور منصور بو شوان بني سو ني جنوا كو واسي بي باون سو بو باري باي اجي بي
mejeji yen na a ni di lilo mejeji papo bo se ni nse pelu erike ke be na lo ni se pelu masalasi so awon sahaba na won tun mejeji tafsir awon sahaba sin ni tafsir to pe ibu ikukunu marfu na ni awon hafa ni hadith man bi tafsir sahaba to pe sahaba ni o ti wa ni ikukunu marfu ni be awon apuju to wa ni orisirisi ni be awon ulumu tafsir so bi ti mo ape lo gan ka ma wule ma fa orogun oni pe awon time ti pe ije ibada geru mahdo re ni pe awon en to ba je ibada geru mahdo wusa ma wa nbe dada onje fakulu washrabu wala tusrifu kulu washrabu wala tusrifu wusa ma wa be ni pe igbaye ma wa nbe afi awon to lon ba na ma di be to ba mention fo wa ge ba se wile kan ah anabi na ma fo wusi je ke wa lo fo wusi je abi ke lo je nkan kan to je haraman abi ko lo mo ke ni kan to je haraman yin uni o ti se lon ni bi kikina ngbe ni se anabi olorun ni ajeun ni ko to ma gbe kefi yawo ni ka ti jeun enu awon awa lara awon kan be pe eleyi ni oda mafalan anabi ni la aqulu muttaki'an won yi jeun kun wa rogboku kini hukumu ta ba fun won pe ni haram won ta anabi ti wuye ti won pe ni won ni makruhu ni tori pe al aslu anabi ba soro sawa amran aw nahyan dada won usul wa rajih ni pe ta ba lo kutubu usulul fiqh al abu zahra ni abu nur zuhairi ni sa'at bin ni gbo ta ba lo dada hukuma ta fu wa ni pe a koko hamala al amr nabawi ala nudbi na nahyu re a hamala ala al karaha abi ta ba ri de lilu te fi ha wa wi pe haramu ni se kini ni ntuma so anabi ni la yaqulu muttaki'an un yarabu kujam iyan ni pe makruh bi kiki a ti ready emi ready to send ta na bi so fun pa pe n wa kadi se kon lo gba nabi n da ba fe kiyan be ba salama oro ni e wa wa abi bakan ni e wa te ba salama al hadith sahih ti o so fun pa pe bakan ni e wa te ba salama mo n wa akoko nu elekeji e ti so nisin yen ni iba ni bi bi bere ta wona ko bere fa na muhammad sallallahu alaihi wasallam iti mo fe lu nbe na le ti wi dadi nbe bakan na ibere sujudu awon eranko yen nbe yen e le fi wete yen tori gaya binti oyin te te ka ni bi ora fa bun kafir fa sujud kulli shay'in mimma yaqtasu bihi bolon se dank eran o le feri kale bi te yen ki se pe ba won eran ko ti feri kale la won sa be nbere lo wa nabi won sa le ko se eran ko i fori kale eran ko ya to fun te yen definitely you ba sa be nbere pe afala nasjudu lak ta le fori kale fo ta nabi ne ma fori kale anabi gbo fori kale won ye so o tuma si pe te eran ko ya to fun yen elekeji ti mo be so nbe ni pe en kini yen o tuma nkan ka o tuma ara mujiza nabi nuni sallallahu alaihi wasallam era ko ne lu meji o fori kale fun i fori kale fa nabi mim mujizati rasuli sallallahu alaihi wasallam nanu ni to eleketa ko to pe eni na salatil aya alhamdulillah awon kan mo fe mu jade o jade bi bi dawo ni dada na salatil aya fi kada mo fi yen pa matele ni an man koro lo waju mo to fe wi e ti wa wi ara wa sabe mi ti won tu pe nessa lat fil massage abi le so nisin mo ko fe toro kini kan pe opoloko awi won gba ta ba address isu yi ai mensa tafsiru yen wa hadhihi khiyanatun kubra lil ilm to ba sabe so ro mi ji o de yato to da en kan kan ni masala si ni awon kan ni ta bere fun yen ni mejeje lo ye ka ma coach papo elomi ese khiyana ni khiyana ilmiya ni kan le mejeje gale kan kan ku mi to ba wu igba ta awon sahabe kan wa ti awon sahabe meji eni awon kan tu pelu masalasi bawo awon kan tu pelu adawo sujud to ba ri bawo ni to ba to o ti fe di kini ni nta wo ni pe ta loro ti eni eri minan kitabi awi sunna a ri paro awon ti won tu bil masajid lo le ri minan sunna pelu hadisi ti mu wale kan hadisi join latli al ard masjidan wa tahuran idan oro ti ka so pe mejeji la lo ni ati reyi ta lo ta ba fe dogbe si loku ati reyi ta ni sanem muhammad sikini to support so
ni koko sasuko mi ti loje so now nti mo abe sare wi ni enu soju kan to ku mo ti so le kan but mo fe ise adare mo wa anabi ko wa ni kelima ta fi gbogbo te so le kan gba ni ni gba te ko soro e soro kelima ta anabi ko wa ta kan kira wa assalamu alaikum kiki muslimin oni in wa al hadith as sarih as sahih ti o so fun wa pe hala bayi ni e wa te ban kira yin oru ni e wa ibere ni e wa ijoko ni e wa o so ba ti kira wa o so bolo nta wi situation wo la wa condition wo la wa ta nabi so pe te ban kira yin o ki se bayi se boro erika wa ti o ha sarih tan bi tahiya ni ba ti kira wa nabi so mo n weri un Then suratul jin no tara kana for my post kini salama tin ba make point tamu kuni de on ka no on ka kun da kala to wa da kala so ninu suratul jin ti olon tin ni pe gbogbo tun je tite ni olon o gani ni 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 e godo tin fun elomi so ba kana hadithi ti mo kutle ka hadithi fa'ilan so na shala yi fun wa ipe annabi sallallahu alaihi wasallam oko lati ma te ki o so ko ri se ti fahlan na ti ti hadith ibn abbas ni ti la kumi ti mo sole kan tabu re ra na nbe ta annabi sallallahu alaihi wasallam ni pe law kuntu amira ahadan an yasjuda li ghayri llah la amartu al mar'ata an tasjuda li zawjiha fa kin ba pa la se ni ko da ko ma te koma ruku koma fori kale fun oko re afun iyan obirin ni ba ni ko ma se be so o tun mo si pe kini yi eto olorun ba ni kura ta ba le wo aya alquran to olorun ba nso nipa anabi yusuf ati awon koma iya re so ti won ni wa kharru lahu sujadan gugu awon nigba ti anabi yusuf ri awon iya re tan ati baba ati mama gugu oyanyan awa lolle wa fori kale fun wa ni hadha ta'wilu ruhyaya qad ja'alaha rabbi haqqa bi a allati mulanjo sileleyi o olorun ba suru lu fun mi nisin awon yan ma mu eleyi lati so pe se koda ibnu kathir wa mu oro yan wa o ni pe oro yi o wa mashru' yani pe kawo yan ma te kira won kon ma fi ori bale fun ara won o wa mashru' o leto في الامم الماضيه نبدا وان تو تي كوجا ني اما في هذه المله وفي هذه الامه كن نسخت في هذه الامه وتي باره فوا الامه تي واي باو ني ديما اي باو لي وو ابن كثير من سوره يوسف اني وان اني تفي ما بي كني شي ري غغان توري بي ان سو لكان بي ني استاذ ابراهيم سو ما شالاي بي ipe sujudu ipe awon ori nkan kan bi tite funyan awon ori nkan kan ti otako totako ninu eri kankan so ewuru oro yi nisin tite na mo nso tite na mo nso tite so pe ele ori nkan kan ti otako so se nisin kin to ma lona nje e gba pe sujudu eni kan na wa dakhil ninu re lo sujudu فسجدوا الا ابليس ابى واستكبر وكان من القافرين وباتي ابن كثير وان شاء الله يعني قرطبي طبعا الامام قرطبي وان شاء الله انت نجي سجود
wani wa oyina wa ainu sa wani ai wani wa ghayatuhu opin tin ja sujudu nyanya tan ba ni okse pari ona ni wad'ul wajib bil ard so mi pe kini bidaya re so an so ba ni pe bidaya ni pe wani wa asjada idha ta'tu ra'sa tan sujuduna ta'tu ar-rasu wa to ba teri bayi sujudu bere ghoya re nyanya ipo wa pari sujudu oni ko furi lele bo se wa ninu tirati ibn kathir so fa 200 lenu an kurtubi bo se wa ni benu ona ne tobo a darul kitab al ilmiya darul kutub al ilmiya darul kutub al ilmiya ben tobo a darul kutub al ilmiya so fa 200 so botin o ba ti mo te ba lo wo bi tafsir wa id qulna lil malaikati isjudu li adam o mi pe ti an ba ni sujud to do awon afesi ninu agboye islam wa oni pe bibere to ba ti duro to terun bayi to terun bayi naam naam ninu esin ninu esin wa ninu esin wa pa wa ninu esin ma wi ni won ba bi awon afesi okay afesi jo bi wa ko le so no ninu do awon afesi wa so oni pe ton ba ni sujud o tun ma si pe ti won ba tayiri re kokoro bayi obere sujud nu to ba fi kan le yan yan o lele o pari sujud nu so na ni pe gba ti eni ibnu kathir won so ninu sura tu yusuf yi oni gba ti gbogbo to won ri to won fori kale fun anabi yusuf to won wa qad kana hadha sa'igan fi shara'ihim won eleyi oro ninu sharia won idha sallimu ala al-kabir yasjuduna lahu taba salama sira won won si tan koro fun ra won wa lam yazal hadha ja'izan won kini yen wa mba into won se o le to won ba lo be min ladun adam ila shari'ati isa alayhi salam la tari annabi adam to dira annabi isa fa hurima hadha fi adhi al-milla amanu no esin ti wayi won ti so di haram ki o ma se fun ya wa ja'ala as-sujud mukhtassan bi janabi allah bi janabi rabbi rabbi subhanahu wa ta'ala inta anta fun ya an fori kala fun ya ru ku fun ya o wa di o ti wa special for man happen the life subhanahu wa ta'ala e to olohun so yin kin fun yan so na ti idajo ba n wa lori oro ta ba ko da n soro idajo ti te fun yan bi nkan kan yi so lori haku olohun na ni idajo to wa lori gbo awon afesi to mo wa lori re ni opolopo awon afesi to mo wa lori re so idajo bi pe e to olohun ni kini yi igbe sibomi yo di wahala fun yan lori olohun oba ترون ني مينموني واسجدوا لله الذي خلقهن ان كنتم اياه تعبدون سو باكنا تي اباكرو ليو يعني اي اورو نيبا كافيلي مو كورو سجود ينا كي شي كبويا كان يو كوري ليل لاسان اي وو اي معاذ باتولو سي يمن oni raaituhum yasjuduna li asaqifihim nah olohun ri awon olohun ri awon ara yanim awara yemen o man te fun awon asaqif won fa awon afa awon tan ba ti wonu church bayi won si te lo wa ri pe ah afala nasjudu lak shika mo se be fun anabi na anabi ni rara mi pa se be laye so na ni ti a ba lo le wo yo titi awon nasara ba awon yahudi ko senti mo fori lele bayi fun afa won kola di sin n to mo se le pe to ba wonu church won te ri won baba yi iru e na ni okunrin kan so ni bi oro ninu lisanul arab ti baba ibnu mansur won mo ro yen wa won ni walamma lawaina ala mi'zamin wa kaffun khadibin wa aswaraha fudulu azmataha asjadat sujudan nasara yakhbari bi tabalu ya ni ko ni arabirin yen on ara owo re le o yo won jade bayi owo rin re wa oni ohun wa ri gbogbo awon kini bangus owo re awon egba re kini yen wa de kale wa si bi orun e bayi o de kale wa si bi owo re sujudun nasara li akhbariha so gege ba awon christian mo se mo nte fa awon afa awon so a mo pe ko de wo egba tin so yen gan ke se pe egba awon egba kanle ami egba yen o lo le o da si gbogbo re kanle bayi ni gege be na ni wa ni bo se da kale woro te everybody ri hun gege be na ba awon nasara na se mo n terun ba fun awon afa awon so to mo si pe ba nabi sallallahu alaihi wasallam ti mu'az ibn jabal to be se fa nabi ni ki o be se bo se ra awon yahudi ata awon nasara bo se n se fun awon afa awon o wa fe se be fun nabi sallallahu alaihi wasallam anabi ani mi pa se be fun yan ke yin so pe tenikan o ma se fe nikan so yin so pe nikan o ma se fe nikan afi yani olohun kan o so na ni eto
toyi so ni ko ta ba ti ni collecte sene kan to mi pe yani naqrani naqrahu la yambaghi li ahad o je ba o tu fidul umum gugu yani en gboro ma se fun so o tumo si pe kari pe a e ma te e ma se kini kan wala wa ma adha atwari awon patawa awon afare kete to po se pe won salaye pe ah e gbodo ta ba ti so pa fe more sinisin allah ah bank kan laye ju pe nta an rika na ni nte mi non so ni se nte rika nti mo rika ni so na mo mi so le ke ka sa gbe ju pe nta rika ta fi convince ara wa na ni kan ti ani di ti mo fe lo nbi obe roro gangan nu pe nti mo pa le igba eleyi won lo yika nto so yi ko ri be fe ma wo ni se la pe ju e ewo oro ti afa la han gbo gangan tan salaye fun mi afa the was in won gbo oro yen won salaye fun mo ni ko ri be ipe tori pe buruk o mi ma to sele ninu sahih bukhari awon kon wenu babul ilm ninu ibere sahih bukhari nbembe ni babu ene buruk at-talib امام المبرد كل معلم متعلم امام المحدث او عند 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 الامام او المحدث وني بي كي اوما كيكو كو وا تو سي بروك يتو مبروك ني بي ايو نيسن الحمد لله جير بي مو جوكولاته كاني كي واتي باي نيسن سو بروكو تي وان شالاي ني مو وا ني واجو افامي ابي انت تو بي لودو مي ري لو بارا واي نينو فاتو الباري تي ابن كتيبة با ابن حجر الأشقل على أسقلان رحمة الله عليه تي وان شالاي تي كيورو تي او شالاي واني في إجواز أجي كوي أوليتو بروك كن يو كن له يعني بين يدي بين يدي نواجو المعلم أو المحد يعني بين يدي مبارد تنو فاتي الباري يعني واني بين يدي ان بين يدي الطالب بروك الطالب بين يدي من يستفيد منه والتابع للمطبوع ان سأله في حاجة سوتي با في بيرين كلويا كو ولوري ادوري كل ربي ابي كو في كل لي باي نو واجو اني تي اون با سورو او لتو مي بي كو كين سي حرام جواز نو بي جواز سو مي بي كو كين سي حرام مي شو اني سي تي باي سورو بويا موجي تلا تلاني سورو اني تبا ليون بوخاري ني حديث ني باب العلم تما قصني حديث 191 ابي 92 حديث 92 نو بوخاري 92 لا كوكو 93 الكيجي تي 92 اتي 93 ني كوم 93 93 ني نبا تان كو موا اون لو دكارا بروك ipe ngba ti anabi sallallahu alaihi wasallam ni sinu bi anabi o ti ri pe oju anabi ti yi pada teni yan bi ni bere abdullah ibn hudhafa tin bi ni bere pe akilo de ni kata anabi wa ti oju anabi ti wa yi pada oni wa baraka umaru ala ruqbatihi umaru wa fi ikun re lele o wa so pe salu anabi oni wa so pe radina billahi rabban wa bil islam dinan wa bi muhammadan nabiyyan suni fasakata anabi wa dake taba wa hadith wa ni okere hadith 92 mo ti e so oro buruko mo ru rara oni ngba ta nabi binu ta yan bini bere nabi wa binu oni wa qala umar kan ni pe amanna ani ngba gbo faghfir lana fa'fu anna afa allah ank so ni ara nabi wa wa bale so to mo se pe kini yen ko kin se pe o fi te ki annabi sallallahu alaihi wasallam qala ibnu hajar ga wo so pe jawaz qoleto at-tahiyya يعني تحية العالم أو المحدث بروكا نعم صباح تو تو ماسي بي شي سيني ناني وان شالاي نينو حديث عمر تو واني به شي سيني يعني اي توري مي تو سو ايرو رغا ايرو رغا ناني تو مينو حديث جابر بن عبد الله وان نجو كان اروكو كان دخل عربي على النبي صلى الله عليه وسلم هو لتو النبي o an bi annabi annabi wa so mo pe to ba di jogun al qiyama awon kan wa tata manabiru lulu wa wa ni bi mimbari ya lulu wa ala rasi innu wa ala wa alaihim nur mal yarahu bu wa ya so arab aruku ya wa so pe sifu lana aw halum lana ya rasulullah annabi shalayi tala awon niye ti mal yobu won annabi ni laysu shuada wa kuku shahidi wala anbiya wa isa annabi olorun ba wa ni shalayi tala awon niye oni faja fabaraka a'rabish ala rukbatayhi la ba yan fi ekun re lele bayi ni fi n ba nabi soro so to tumo ti pe sin ki anabi ni o fe bere bere so yin fun awon la ba ma so jusu ngba mi pe faja sa ala rukbatayhi so jusu
to go relay Kotuma, Kule, Kirani, Toleri, Etia, Imina, the Minson, the Minan Challenge, pay every Mutimuan, and I didn't cook from a pair of the phone on the carbon machine. So, Ewa, Ewa Lady, had you say your car? Tony Ewa, the Kirain, Emma, the Kirain. So, Lena is really a person. To a pair on some of our faces, the pair of Fatuan Kabai, Poya, Elima, the Kirain. Akollu daraja won so pe makro akollu daraja ito kere junu o wala si am te wa ri yen gan wa ko yada re o ko yada re la tarimiya nbe awon to ko yada re nbe nu won te ri pe awon pe awon siaka awon mi o to wa ko yada re in lam yakun fi khudu wala tadhallu ti o si pe o mo ye pada ara mi mo dara mi kale wala yani mazal wala yani wala tadhallu wala muhabba wala taqarrub ti o si nbe ki to be le se ti o ba ni awon maje mu mere rin maje mu ti o ba si kan be wala khauf ti o si be ru nbe ba ni o le di shirk ama to be le je pe o kan se la san mujarrad pe ah mo kan te ki ora san won ni makruh abi kalomi ni shirkun asghar kan ya bo ke kere ni emi o ti ra be sin to ni halal bi o ti je pe ko ba ran lowo ko ba ran lowo to pe mubah o le to ko sin kan ko ani te ki yan na o le to tẹbalẹ mu emi o wa mi se ktifa wallahi se ktifa tin ba ri afesin kan tin fe ni balẹ si pe naam wallahi wa alaikum shukran jazakumullahu khairan ibere te koko bere nipa al ilhina dakhilu fi sifat pe da petition lo sele ama pa pa ni awon ti won se de mo ti so fun wa nbere wi pe ninu ede larbawa abi gbogbo ede ni ta ba treat any issue ama ni literary meaning tan pe al-ma'na lughawi asima ni technical meaning al-ma'na al-istilahi so ta ba nsoro no sharia mi o so fun yin pe ninu al-ma'na lughawi ta ba nsoro al-ma'na lughawi in inawu ati sujudu wonu ara won bo ta ba nsoro sharia pe ninu sharia sujudu yato fun al-inhina gedigidi ninu sharia toba eyi to ba wa nibi to ba ti fe papo a ri si yakun ta fi me wi pe ti won ba lo sujudu to fe ti won lo bi maana loga wi ti o mo tuma inhina a ri si yakun jo mo fi wa wi pe won mi ni sujada gangan ni bi won mi ni maana shari won mi ni fori kale bi iru re ni wa do ko lol baba sujada but ta ba ti ri nkan kan ti o mo tu aseri fun wa wi pe kò sé tún ní máa na sẹ́rìn kò sé fi túmọ̀ sẹ́rìn àtúnyà yẹn aṣílù nípa ti túmọ̀ sẹ́rìn àtún torí ṣe kùránì ọwọ́ abáwa sọ̀rọ̀ lúgà ọwọ́ abáwa sọ̀rọ̀ sẹ́rìn àyè so anabi muhammad sì tú ti ń jẹ́ sùjúdù fún wa nínú sẹ́rìn à ẹ wá kóòtù ọ̀rọ̀ àfàwà bọ́n tẹ̀tẹ̀rì lẹ́ẹ̀kan pé ó ní ìtúfin pé ni èmi náà wá kóòtù ọ̀rọ̀ ẹlòmíì fún yín kì í ṣe pé òun gangan àwọn arọ́gìbùl asfahani àwọn ẹniwọ̀n lè yẹjú ọ̀rọ̀ lúgà fún wa arọ́gìbùl asfahani ó ń sọ nínú tíra rẹ̀ pé wà kó sọ sùjúdù fi ṣẹ̀ríà bẹ̀rọ̀kìnì màrú fífi sọ̀láàt àwọn eríkẹ́ tá a fi ń forí kẹlẹ̀ nínú òun ni òní ń jẹ́ sùjáda nínú ṣẹ̀ríà arọ́gìbùl asfahani lọ sọ wà má yẹ jírí mẹjọrọ dáàlíkà mí sùjúdì ṣukri baba sujudu sukri ni se gbugba ba de fori kale ninu ninu ina la asin una ohun niyan eri yen oro yen la fa wa sheikh al-azhar as-sabiq sheikh sayyid tontawi rahimahullah lo na so pe at-tadhallul wal khudu as-sujudu fi al-lugha at-tadhallul wal khudu ma'a al-khifad bin hina'in wa ma yushbihuhu wa husso fi shar'i loga lo so yen fi loga nu ni e gbo mi ye mo ti so mo so di bere mo so bere pe ba na loga wi aya to fun ba na shar'i gbogbo mo ni kini ye wa literary meaning ya to fun technical meaning so what awon tin ko ibo mo so wa ku so fi shar'i bi wad al jabhati ala al ardi bi qasd al ibada al maana shar'i nu so eyin ni o je ki oye wa bakan na ta ba lowo oro awon malaika to lo ni sujudu li adam bo la ma ba ti tu fun wa madhhab al jumhur qala al jumhur kana hadha amran lil malaika bi wad al jubjiba ala al ardi ka sujud al mu'tad fi salat turi afa wa kurtu bi lo so tira te o wa nbe
So لأنه الظاهر في السجود في العرف والشرع اون تي نجا سجدا نوني ني ادا ني سيسي بي انت ام اتنو شريعة gan so ما انا لوغا وين بوكو بي تن لوي اورو شريعة لان سوجا في شريعة تو شريعة ني شريعة لان نبي محمد بابا سو الله عليه وسلم اما جا نجا ما جا وات الله غو لوبي لوغا اجا في شريعة تابي تو شريعة نكان تي مون تراي لاتي سو ني نعم سجود آل اليمن الوبي اسورون بابا ارا يمن gege bi hadith muaz ibn jabal radiyallahu anhu wa ya wa yaman wa yasjuduna al ahbar wa batariqihim iye ton wi e e a ti ri ma ge bi coordinator mu wa ni se pe sujuda wa nasara gege bi wa biya tu teka sujudu an nasara li ahbariha wa te kokoro ga kan corina nu ni ta fu me pe sujudu muaz nbe ye n to gba ni lo ni abi ni na ye mo so pe baba ton ba ti lo sujada nbo mi a ma ri corina ti o ma fi ye wa ri pe ni ina ibi ta ba ti ri corina ko si nje ma tun lo ju sujudu sharia lo corina nu ni naam to ba ri ba won nje sujudu awon nasara atawon yahudi li ahbarihim abi ni ina wo e ni ina wo sujudu won na ni ati me kuma na ni ina won ni me won ni nje fo nje won se fun gbogbo awon eyan won wọ́n se fún gbogbo èèyàn àwọn afa sọ́ọ̀sì wọn àwọn tí wọ́n mọ̀ láwọn ọ̀gá wọn nìkan ni wọ́n ń se fún torí mohab sọ wípé òun rí yẹsùjúdù nílẹ̀ àṣàkẹfẹ̀ kò sọ pé yẹsùjúdù bá dùn òun lè bá dé wọ́n máa borí kalẹ̀ fáwọn afa sọ́ọ̀sì wọ́n máa bẹ̀rẹ̀ wọ́n máa tẹ kòkòrò fáwọn afa sọ́ọ̀sì wọn definitely kì í ṣe pé gbogbo báwa ti ń kíra wọn yàrá yìí sàlàwàlú sàlàwàlú kúta ń gbẹ́gbẹ́ fi bòdì láà ṣe síra wa bẹ́ẹ̀ ká wọn ṣe àwa lè gbéjà jẹ́ ìwà tó bá a jẹ́ pé nkankan ni wọ́n fi ń ṣe kí ni kankan fi ń ṣe kúránì tó àṣírí rẹ̀ fún wa ìtàkàdó àbára hún wárùkù báyìí hún àrùbábà mi dùn nílá wọ́n sìn wọ́n ni sáwọn sí àwọn tá à ń kí ni ẹ̀sìn ni wọ́n fi ń ṣe kò ń ṣe wípé kíkí ni wọ́n fi ń ṣe ìtàkàdó báyìí ká ìbáàdàtà táwọn tó dé níṣẹ́ ọba má sùlù rẹ̀ nbigbe tọ́lá àríhìm amadu ẹ̀sìn wọn ẹ̀sìn ti pẹ́ àmọ́ asùnù yẹ kúránì sì ti fi wá pé kí ló bí ẹ̀sìn ni wọ́n fi ń ṣe ìtàkàdó àbárọ̀ hún wárùkù báyìí hún àwòdì àgbààbà mi dùn nílá ni kúránì sàlàyé fún ẹgbẹ́ máa ká nà libáṣarin ayé yóò ti yahoo lọ́hùn kìtàbà wàlúhùkùmà wà nù búwà súnmọ́ yẹ kúlà lè ná ṣe kúnú ìbádàn lì mí dùn nílá wàlákì kúnú rọ̀bàní yìí bí mà kúntùn tó àlè lè mọ́nà kìtàbà wà bí mà kúntùn tẹ̀dọ̀ sùn. So ó túmọ̀ sí pé àlè fẹ̀rí yẹn sá ní alẹ́bí sá gbé mẹ́ta ìbẹ̀rẹ̀ kankan bẹ́ẹ̀ ni torí n táwọn tọ̀hún fi ń ṣe ni kò ń ṣe wípé kùránì so tábà mú àyà kò á dísì wá mú kí ni wá ká fi kóra wọn ní àkàlẹ́ fún yín pẹ̀tọ̀ wọn ti wí báyìí so àkàlẹ́ bí tú báyìí so níyẹn nù àdí mo rí pé mo ṣe mo ń fi kùránì ṣe díẹ̀ ṣe èmi ń fẹ́ tó báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn bá máa wọn àyà ti yín wọ́n bá wọn ni ẹ máa mú àwọn àhàdíìsì wá pẹ̀lú ẹ kẹ́ ẹ máa fi kúnra wọn ká fi lè mọ̀ pé kí ni yóò takora wọn èmi ń fẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ yín so láti pé gbogbo àgbà tí ti ń sọ rẹ̀ ní ọba mọ bí ti ń sọ mò ń fi ń kúnra wọn mò ń dẹ̀ ń mú ìkọ̀ọ̀kan tó ti yàtọ̀ mò ń ṣàlàyé ẹ̀ so mo fẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ tí yín lẹ́dà kò stars nípa ọ̀rọ̀ àdìsí tí àwa mú wa àdìsí abdallah ibn husafa ti àdìsí burúkú umar ibn nabi sallallahu alayhi wa sallam pé èmi ò lo àdìsí yẹn nígbà tí mo ṣe kútúbà ní gẹta mi ò sọ pé àdìsí yẹn túmọ̀ burúkú yín dáta hiya nìkan mo ní ó túmọ̀ mutlakul burúkú sàwa à ń lè ta hiya àwọn olè gèrè ha burúkú sì ni kò dìgbà tí n bá ṣe báyìí lóga kan tí mo sọ wá káwọ gbéra gbèsè burúkú mo dára báyìí burúkú ni kí n sá ti bẹ̀rẹ̀ ni burúkú ní èdè lágbá wa kí n ti bẹ̀rẹ̀ aláwọ̀ kúba tẹ̀mọ̀ ní bí wọ́n kọ́lẹ̀ báyìí so kò túmọ̀ sí pé mo sọ wá káwọ gbéra báyìí kí n sá ti bẹ̀rẹ̀ ni burúkú wọn máa rí nàbí yìí sọ lọ́lọ́ bí bẹ̀rẹ̀ tí wọ́n rú bẹ̀rẹ̀ àwọn kan ní wípé gbogbo wa mo fẹ́ tara lọ́bì kan bí tí mo fẹ́ lọ ni pé a ní hadith 13 mentions hadith hanzola gbogbo wa la mọ̀ pé dọ̀yìn fún ni yìí mẹ́rin láti ta ju nàbí hadith dọ̀yìn fún hatal mutaba àti tọ́wọ́ fún gbogbo ẹ̀ kò sí èyí tó gbé mú kárù ni mẹ́mọ́ amadu náà sọ àlá pe ala rẹ pe mi kari ni kí ló dé tó yẹ pété ẹyin lo àdìsí dọ̀yìn tó yẹ pété mi lọ bá lò ẹ tako pé n fa àdìsí dọ̀yìn fún géèrì àdìsí dráfù rẹ ní agbára àwa rí sọ híhù nínú kìtàbù nínú sọyìn olùbùkárì àwa fẹ́ máa lọ lọ́rùn lọ́nà wo burúkú umar ibn nabi sallallahu alayhi wa sallam
awon kan pe Buhari ninu ba si mo Buhari ki to ba anu wa na gbe ba fala disi sala ifun wa to ba mu nu wa nu wa bayi awon fun fi ku sa wa mo nlo onu wa nu re ni mo tun mo wi pe ki lo fara mo bi kini abi ko fi tawa jingba mi pe bayi lorun ti ri le ri nkan yi lati se Imam Buhari si se to fun ni onu wa nu lo to ninu kitabul ilm pe babu man baraka inda al-imami aw al-muhaddith dalilun pe ti Imam Buhari fara mo Imam al-muhaddith to je gbetira de lo daju ohun ni pa le bere fun yan o je kiki o ko je kiki ko to wa munasul hadith wa na n to sele nbe lo to ni wi pe anabi binu gba ti beere po awon beere ki beere to be po fa baraka umar ustad lo wu mi daada ninu awon dalalatul alfaz ta jo ko ninu usul al-fiqh fa baraka yi fa oni e tumo re fun mi ninu nti mo fe ni fa baraka umar mo fe ke tu fa oni ki lo gbe bere so ka bere afwan ni gbugbu ara mo po bere tori ibinu ta ni muhammad bin o si wa nu hadith awon eri wa nbe ibinu ye lo gbe bere to tu ma se ke nbe anabi ni ki se ke mo ka bere lasan pa ya di o bere ko nbe anabi ni pe ma binu la lo fa rodina billahi rabban wa bil islam dinan lo fa won oro tun so okay ta ba la anabi binu inu ma fi be tori nu itero dot tell me to ma mu wa na ni pe igba ta anabi binu wa la hala binu ni esimileri yen ni pe anabi o gba nkan to je haram fi halatil gadab wa ya abau fi halatil ridha en to je haram anabi o gba nigba ti binu lowo yo wa yonu sin gba ti ni ti yo wa ko ngba ti obinu o se se anabi sawa anabi binu ni yonu ni anabi la yaqulu fihima illa alhaq mujibu di sala tolo si fina balig ma unzila ilayka min rabbika fa in lam taf'al fama ballagta risalata bana ibari ti oda ni sin na ni o so yi la yajusu ta'khirul bayan an waqti alhaja qaida usuliyan amen koida usuliyan sultan nabi ba se to ti won bere pa nabi nigba to binu tawa nigba na to ri pe binu ni ustazu eyin na ti so le kan pe awon ado sujudi olohun nikan lo ni agbodo bi ta koro fun yan o tun mo se pe nta a fi fe ka bere ki yan ni pe a fe ka gbe right olohun fe da abi a gbe ka gbe iwo olohun fun eda naam ibere mi bi wa ti mo fe ke down ke yan ju daada fun mi igba wo ni mo le gbe iwo olohun fun yin ju lo so mo ki gbe fun yin nigba te binu ti nbe yin ni abi gba te binu ta jo pade a di ta kira wa eyi to me believe ni pe ngba te binu ti nbe yin lo so mo ki gbe iwo olohun fun yin to le tun binu ta nbe a nberu ti o se ni to ba wa le je pa anabi nigba ti nbinu lowo won kunle be to si gba a je pe ka kunle fun yen nigba ti o binu mi nba bi aula a je pe yen si da tori gba yen lo sun mo ki won gbe wo olohun fun ju so ni ga bi temi so this yen lodo temi o ko yin se pa oro pe tahiya nikan a le bere fun yen mutlaqon lo kun gba to ba ye pe o se tin je sujudu sharia yen yen akoko lokun ba to je pe o laniyan pe o nsin mujaradu tahiyya mujaradu pe itiromu ara wa lo ba tan tori mo ti so le kan pe hadith to so sori han etif milisi to so to je sori han sahihan mo to tun wi nisin pe e gbodo bere abi ta ba fe ki yan o bayi gangan ni e wa na so sori han wa sahihan nfe so mo do ba wona abo mo fe ke gba mi tu fa baraka yi fa yi na so le ke mi tamu na ma ya bi wa dakhul al baba sujadan ben ma ti bere na so ni pe gbogbo yan pe lo ga ri ni on ba lo ke se lo ga ri ke se shari ma ba lo awon kono no quran lo wa awon kono leyin na awon tolorun ba nba wi ni joyen a se olorun ni fun wa na baba pe nti mo se fe ke se wo inu ilu yi ohun ni kete wo be so o mi pe sujud sharia inde mo se salate kan ibere re ohun na ni titi ohun ba pẹlu aya yi mo si moro awon afa mo moro kurutu bi wale kan pe bidayatu gaya re ni ke o forilele opin re nu na ni ke o forilele so ki gbogbo ado yan wa ko wa pin so sujudu yi olon ni wadi khulul baba sujada e wo baitul maqdis sujada
kokoro ni mo fe ke tewo be a se ni sere ani olorun lo ni gaya to fe kan se gaya kan la to do olorun oba ti a mo won le won le won be la so e kan won lu ko tun wale olorun tun wale o mi pe a se kan ni e ge bo se pa se fa awon laika na pe e te fun adam e te e fori kale fun adam so a se la to do olorun oba o wa je iwo fun gugu awa ba le o mo ni ge bi ni kan se se laye re ke o je a se ko la ta awon laika ba ya patan la won ni se won se olorun ege be ta na ba ya patan la ma se a ma se olorun oba so on ni pe sujudu yen sujadan ko kin se se mo lo ga bi boy ni pe sere ani tori nkan kan ni ga a se olorun oba to ni se pelu awon so won nu ilu yen na sujudu alu yemen te so pa awon ara yemen ko ma nte ina gba pe tite ni won nte fun won sujudu ti ni alhamdulillah na so won nte ni ta'ziman ta'zim o ti ba won i pe won gbe awon afa yen to bi ni e ba won lu ayi na won won fan to je pe o wa te fun wallahi ejo koran ni abi ko je pe ejo n ko egbira yin to bi to ni won mo ki o ni kan kora to ba kelomi to n do le lo ni bayi wa ni ah yin se n pale n gbe to bi yin se n ye ye mi o ni pe ta'zim be mi kini yen ta igbere ni to bi be mi ti te fun reni to ba pade enikan e ma won nisin ma won ko be ke ri eni ki dudu ke lodo ba lodo ba lon nisin ko wa de be ko ba dudu bu yo se ma won ni ko no wa ni ah ti mo ti de fun ni ko si tin je ba won oyeye ko ro ko si jafa to o ti wa oyeye en to ba to bi loro te lo ti de fun lo na kan le pada ta wi mu ni na ni aslu kini un in ta wa ara ya ma ni se ni ta wa fa n so wa lara ti ganu e wo ru afa yi nisin ni bi tira won gba tan soro ikira ni tan soro pe ni ko ro akida ni tori pe kini ara ta'zim ni ni kikire ni woni wa man sajada aw in hana penti oba lo le te abu o kori kle kuya abu te kokoro kiyan aw raka aburu kulli ma khaluqin fadaka muhabbatan to se ni se pe mo feran re khudu an se pe ni se tin kan wa ba bole o kini mi bole ni se ma bere ma mu nkan mi ise ma lo ti mo gbe kini ti mo pe kini mo le ti mo gbe to bi ni mo kali ki ojo yo bere bayi yo do ba ko do ya de le mo wo nkan labe mo to re se n pale ko pale ko gbe to bi so eri kini yan ro akida ni ti akida ta'zim ti o ba ti ye yan ni pe ta'zim pe abala se mo gbe lo ba to bi bo ni pe ta gba pe ara esin ni gbe to bi so ah ni ti ai koro yo le ye e ke mo bi ah onari ko pe kini ara so wa le o ka te fun so wa le se lohun ni ah ani aye se fura wa lasan ki mo won te fe ri pe eni yi pe ah o ko se lasan ni imi ti ru yin ti mo wa ile ko kan le ko kan ohun na ni won si won ti yan ko si abuso ala lo awon afa so mo ki sa busi mo para ko te ti ayin na ipe en to ba lo le en bi gboro won Abdul Latif Sheikh Dr Abdul Latif won en to ba te fun yan bu ba baba kan to kan ni won fi ki lasan ti o si ta'zim ti o si khudu ti o si tadhallul nbe le ko si pe mo gbe tobi ko si pe mo yeye re emi re kan free bi o pe nkan re bole o mu nkan re iyen ohun ni je pe o se shirku asgar tori pe kini ti te yen olorun oba lo ni olorun oba lo ni e to to olorun oba ni so mi pe o kan gbe ko si tobi nbe na lo fi le ma je shirku akbar ta mo ti tobi be le wo ti tobi un si ni wo opolopo wa abi ti pe ah mo ye pe re mi nikan kẹ tó rí afa ńlá kankan mọ kúlẹ̀ kóhùn náà wà bá lúgbúlúgbú kẹjọ àwọn ọba fúnra wọn báyìí ẹ ẹ lè rí fún ọkọ ilé àbáríkà ó ní àbáríkà yóò dáa fún ọ tà àwọn tí mo tóbi jùlọ tán pọnmi lélẹ lẹyìn irú ẹ ní ń ṣẹlẹ pẹlú àwọn tí mo àdúrí ní yamani pé á àwọn ènìyàn tóbi lẹyìn náà ẹ wá ní ìyàbùdú ni òun pé ìbàdàn náà fi ṣe fún wọn irọ kìí ṣe pé gaya ìbàdà wọn náà ayé ayé tẹ́ bá wọlé ewu tẹ̀sí rẹ̀ ìtàkàdù àbárò wọn rúbárò àrùbábá nìdú nìlá kí ni àdìsí yẹn ni pé àdìsí yẹn sọ pé ìgbà tí ń bọ̀ wá ìgbà tí wọn kárí wọn tàlẹ̀ nǹkà ń bọ̀ wá iná ni ìgbà tó ń sọ fún wọn pé àdìyìbùnà àbí átìm ni ó ní alẹ́ níbi àdìyìbùnà àbí átìm náà ni eléyìí mò ń bọ̀ ẹ ó ń sọ fún wọn pé ẹyìn àwọn anabi nǹkan pé ìtàkàdù àbárò wọn rúbárò àrùbábá nìdú nìlá wọ́n ní àwọn yahudi àtàwọn nasara wọ́n ti sọ àwọn pásítọ̀ àwọn afa àwọn ti sọ̀rọ̀ dọ́lọ́hún àdìyí wa ni irọ́ wọn mọ́nà abudugun sọ̀rọ̀ dọ́lọ́hún anabi ni àkó yíyọ ni afẹlẹ yọ harimuna ma ahilala awulẹkun kata harimuna wo ṣèmi tọ́lọ̀ ń bá pè lé wọ̀ wọ́n ní ẹ̀ mọ́ ṣe mọ́ ẹ̀ wọ́n ní ẹ̀ mọ́ ṣe ẹ̀ ń ṣe abẹ́ ṣe wọ́n ní àwọn ọmọ ń ṣe anabi ni wọ́n tilka ibadatukum iyya ǹjẹ́ pẹ̀ ń sìn wọn gẹ́gẹ́ tó ń sọ fún yín náà
aya yin o to mo pe sujudu ni aya yin so ohun ni pe titi ti salmanu to ti kini ri ti kini ri igbe ike ni pe igbe to bi titẹ igbe to bi titẹ ni toru e lo fe se fan nabi nabi na eyan opa yin la se ru e o e ma se fun mi ma so bi titi yin o se je ni so ba kan na oro hadithi anzola mo mama ma ti debe ni to ri pe kin gbogbo en te ma fe ba se mu na ko sha bi te ma lo le wo monu hadithi so yi hadithi so hadithi po hadithi po te bi mo a se pam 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 e ri pe mo na ko sha re sunu tira gan bi pe awon kan ni pe do ayifu ni so ti ye ba won bi pe ana ati bi pe eyin awon kan ni do ayifu ni but sheikh albani wa hasan re naam o ti ye ba won won si ni pe awon ri mutaba ai ta fi hasan re so ti ye ba won so la wa la nanu lasna muhaddith لست محدثين اكيد محدث فتيبان سو لينا منين دن وسنة عمرو بن عمرو سليم هنا ضعفاري هريك مني عم يروتون باتون كده ضعفاري كوني خاص بكا كده كبر عن كل هني بتواني سو بتاما وتا عمم بوما ديس يك ك ك ك ك هديس ضعيف هديس ضعيف أفهم عن كل هني أبي كده بعن كل هني أفهم عن بنارا كمية فلوا أرايو أني هريك منصو كرا يبون نمو تبان هو أقول هم يمكن كانوا لك تي شيخ تعذيب أكيد الإسلامية وني ك أنتو بان تفونيا محبة وتقرب إليه فقد وقع بالشرك الأكبر وطعم بوسين وشل إبولان لا بإجماع أهل العلم وطعم بوسين وعفاني نعم لا كيجي هو ترى هنا بابا يوسف شيخ عثمان فوضي ابن فوضي أنا صار يين بعدين صار نيبا أوان كتير دا نيبا ورا بعد ما نكيرني وني ومن ذلك لراتي دا في السلام إذا تبان سلام سراوا الآن هنا عند ذلك كاتي طبعاً كيا ولو هو بدعة معرمة إجماعا بدياني توسي جيو وكانوا بخليري أنا لو أقوى ما فاسم إذا صدق عليه أنه ركوع شرعا وإلا فهو بدعة مكروه تو أقوى أوان شيء كيا بلو أقوى أنت إنجا إنك شريعة تو أقوى سيبا أقوى وفيدي أي هو يعني تعظيم ممكن كم خدوه وانده تو يوم إجا بدعة محرمة so oni ama wa illa fa huwa bid'atun makruha ni kiti obani ta'zim gni enu yo moje bid'a makruhan sheikh ibn fodi oni leyi er ke mo so le kan pe kee soro fe nu ti wa wallahi ta banu esi ni ba se sapuzi na ta sa fun pe ma ma soro lorun leyin o mo se kini o american ti la mo di kanu kini ke n pada wa si bi oro baraka ulo nan she na oni mo nbo wa adi se mo fe gbe lati ibi to ti bere gangan abi ke o be ka wulu o le أبي دليلي. باب من بارك على ركبتيه الإمام أبو المحدث. ما هو رأيته؟ هو رتوه قد ما فعله من وفاة الباري. أها. so ekoma wona babu man baraka woni ojo ona oro nipa ti babu mi lele eni ti o baraka eni pe to wa lori ikunle ainda to wa lori kunle bela ro ko bate yin bo ainda al iman o kra kin so mi pe en to kunle ainda al iman en to kunle to fi ko le kunle ainda al iman lodo en to ja saju أو المحدث أبن تونكوني تجافا تجن تونكوني حديث أنت من بوارك في جرجلي أرك مصلحك من لا أرك من وفات الباري نهني وجواز بروك أولكوا كي هو أني بروك شن موسى وينيس هو أني بروك كوني موسى وينيس تيم باين صار تو أتوما سيبي مومبو وايدا كو تو مين مكومين بينورا so bi mo se wa lori buruku yin nisin to tumo si pe mo n te fun mo n kin yin ni se gete ba eyin le n ko yada re ni pe mutlaqo ni emi o re emi o wa very eyin le ko yada lato dara yin eh le ni pe tu e pe mutlaqo pe buruku mo mo bukari ni mo baraka ala rukwati qawani tahiyatan aw pe pati ko je kiki ati ni o ti ba won eyin le se tlaqo re amin eyin le eyin atlaqo re eh so eyin le atlaqo re o ti ba won so ko eleyin ni se ti ba wa ni waju eyan ko so to buru me iru e ni hadisi umar hadisi jibril ninu alima ninu bukhari muslim ti arako le ba nabi sallallahu alaihi wasallam fa asnada ruqbatayhi ila ruqbatayhi o fe ko ke ko nabi le se o gbo le lo e o gbo o fe ko le ko le o gbo le so gbo an eleyin lati salaye ise si ti eniyan fi ba nabi sallallahu alaihi wasallam soro ni so ke se ke boya wa ni ajawazu jawazu isnadi الركبتين الى ركبه العالم
so kini ke ko ntuma be awile pe o ko fi eko re lekun eni to nba soro lese so bo ya kankan wa nbe to nidi so mo ka bi salaye nti o gbe wa niru e na mo mu wa ni bi hadithi ta ku mo wa le kan pe eni pe ngba ti won mu titi 90 hadithi 90 22 wa oro la sene lo so oro na lo so ko da ko gora ibu ni bi buko ni bi fatul bari bi kan betani umaru jide ba tan bi biro o wa jide kolo de ba na bi o wa fo mu ale bi se o wa si se o wa wa e o wa ki se re wa nbe ki dan ko pe da ko de na bi la so ti ti ba so iru yan ni sin ko se n to so pe ko ba ri en to fe ki bo ya ni wa lori joko ko lo le kejo kira yin ko se pe boya ko jo ti ko joko ti ba wa pele o nkan so mo wa lodo yin na ni mo wa mo se wa na ni mo wa so yo to ma ske mo wa ki omo te fun o abi nkan kan so even ti abawo oro yi dada ninu oro won ba de bi pe won ni oro to sele yen eru n ba gbo awon so ba pe ki agba ko won sele si awon kiri babu jo anabi seri bi se nbinu yi na ni umar bin soro ko wa se n to so pe gba ti yen ba nbinu to le kunle ki abawo le kunle be gba to ba binu o le kunle be iran ke se yi on but ke yan wa lodo yan ki mo ba yin soro nse ma binu ke se ba ta ko ri ba won kan kan boya mo ju ko ba ite tele to ba ko ri be nkan ka iro ke se pe kin ni a ko ri ba won so a tumo si mo ko kunle ki won ko tumo si be so yun o tumo si be ke se ta n so ni eleyi but o fe kiyan nisin o wa terun ba o pade ko e ma patawa kan be mo patawa باب لقاو باب المكتوب للشيخ عثيمين هو بيوان ايتي شي ان تو بافي كي ان بالاغبا تو تابي اوني سي بابا ري بويا بون دي دي تو بابا يان اوتي دابالاغبا ني ما فك كي وان تو بابا بابا يان وان نو لاتي دي وا سي باي في بادي وان سي باون سو كوبي او في بي وان واكو ني تو قبل او تا كريسي بي وان سي يونا كو سينو كونغ نان يا يان كين شي كولي ololle lati fi ki lati fi kise en so ko ko ama mo pade re bayi mo wa jai e ma jai e ma se bayi ah oun ni ti awon affairs ni so so emi o si ni nkan temi so ju pe nta awon affairs ni so lo o ti ba n pe nta awon affairs ni so leleyi sheikh utemin igba tan so ro ebo won ni wa shirku kisman won ni ebo kusi ona meji won ni ebo kan ma be jelish wo clear bayi te ri laina khafi emi ma be te pe yo pamo àti kò jẹ pé wọn ní ìlú kẹyìnrin nínú àyè wọn ní ara yìí tó jẹ máa ń kánà bẹ kọjú tó ń pè é máa ń fi ọ̀rọ̀ ṣan tó ń pè bọ ni tó ń wà ìfẹ́ tó máa ń fi iṣẹ́ ṣe tó ń pè bọ ni òun náà wà wọn wá ní ìyẹn wà áwù bìl fẹ́ẹ̀ iṣẹ́ tó ń pè bọ sí ni wọn wá ní mẹ́tìlú in ina gẹ́gẹ́ bíi kí wọn máa tẹ̀ fún yẹn lẹ́gbẹ́ ìrìn là kí wọn máa tẹ̀ fẹ́ ní tí sọ́rọ̀ láti fi gbóhùn tọ̀hún tóbi tí ọ̀gẹ́ bẹ́ẹ̀ ni bí ẹni ọ̀rọ̀ àwọn afáṣe pọ̀lú oríṣiríṣi ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni sheikh islam tèmíyà àwọn náà tún mú ọ̀rọ̀ wá nínú fatwa nínú ẹ̀dúnmọ̀ fatawa tiwọn náà ipe tí wọn bá ń tẹ fún yàn ọ̀bọ amú níbi ìfi kí rẹ ni wọn ni wàá mẹ ní iná ìdá tẹ yìí yá kí wọn máa tẹ láti máa fi kí yàn fọ yìí ni àn ọba mu kọ tẹ kó fi kí yẹn ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ ẹ bọ́ lọ́wọ́ àfáà yín ṣe pọ̀ nìyẹn ọ̀hún táwa dúró lérí nù ń tá a bá rí kàn náà làwọn olò náà láti mọ̀ dúró láti mọ̀ polongo until tábà rí tọ́ na àwọn kíní ìbolẹ̀ so títí ìmáàmù fún ìmáàmù ibn hajar yìí kò sí ọ̀rọ̀ ìkírẹ́ ni níbẹ̀ ipe ọkọ tẹ tó bá ń kíyàn ẹ wá lè rí ṣe bá ń sọ̀rọ̀ sàlámù sí bàbá yìí ṣe ọ̀rọ̀ kíkiri ẹni bẹnu mọ́bù nù bùkọ́rí kí ló ní tí bàbá yìí ò ṣe àlàyé rẹ pé ọkọ tẹ kó kí so gbogbo eléyìí láti mọ̀ pé àwọn èyí sọ̀rọ̀ fẹnu o pé ẹni pé tí a bá rí nínú ọ̀rọ̀ inú tí ó wà nínú òfin ọlọ́run ọba náà ni àjọ ń lò so ó ti pé àkọ́kọ́ ni pé níbi tẹ́ ti gbé ọ̀rọ̀ níbi ṣé kí máa sọ làbí àfọwọ́ ọ̀rọ̀ máa ń wá kú ní bàbá sùjádà fa an na a ṣe kala ya fi hàn ma na kó wuli fara yi kwaya bayan da sa ni ka ti mu wira wá kú ní bàbá sùjádà mi ò sọ fún yín wípé máa na tọ́lá ń wí kọ́ ni wípé kí wọ́n tẹ́ kòkòrò à ń sọ̀rọ̀ máa na min haifu literary meaning and logari wa sharai mo wá ń sọ fún yín pé ta bá fẹ́ gbogbo gbà kọ́lá máa rí máa na sùjádà tún ní ìhìnà al'asulu nu sari'a ni pe sujada ọmọ tuma kene amalu maana sari'in fun al'asulu nu ta aba niri maana sari'in tori sari'a lo anidi kii se pe loga arobi ala anidi ẹni suru ẹni suru ẹni kọta anyi ẹ kọta anyi so
ta ba tolorun ba soro ta ba ni ri mana lo ni mana sere a ri ko ri na gbogbo ala mo pe yin o le wo woli wo e le fori kale ton ba fi wonu le ye ru ko ni ba mo ni hanina ni ajo pe mana lo ga wi lo wa nbe yen mi o so po lowo pa wa lase a se yen fura ara won ti gbo yeyi pe adatan ataxis bil log ataxis atafiru bil aqli nbe daga so gbo ara won ti gbo mana yeyi pe in ti o je ni pe inhi na ola won fi wole mi o de ta kwa ya yen be yen pe inhi na olo ntuma o wa no temi na bi evidence so definitely yen o sinu mahallu niqash dararara to to akoko nu elekeji oro pe awon ara yaman ta'ziman ta'ziman kolani di ibada ibada to ni mana ta'zim ninu ni ko se egbe awe ede egbe ara wa awon zo ma ara wa awon zo ma ni muhammadin lakin nana la na'buduhu abada anabi duwa lo awon sahaba duwa lo afa dola awon kurunu kan em soro ni se em mensa wa fa tu'zimuhum lakin naka la ta'buduhum so ta islam oni ama kan yele ko ni ama babara awon kan but ya le rofa awon ka gbe won depo ibada ni ibudiya ni so iye eja kasi farqu la ta'zim wal ubudiyya ubudiyya to ba lo depo ta'zim to ba depo ubudiyya on islam ofe so oro at-tahlil wa tahrim ten so iko be ni lo to ni bi hadith adi ibn hatim be ni tahlil wa tahrim ne ne ni ara ta'zim ti won se fun to bi ibada ni won fe halal fun won ni won fe haram fun won ite wa fi mo wi pe nti mo tu ipe ara mana yen ni o ni hadithu jafar ibn abi talib radiyallahu anhu la to de habasha se bara han ba ko ya ara won nasara na ni oba habasha ba to dodo re ko bere won ko le to bere o ni tande muhammad ko wa ni pe awi bere ni ko irilla tori pe kini o mo pe won se li ibada o mo pe won se li ibada o na lo bi se be so bakana e soro eni e ko chora fa kan fu ansin bi pe on gbugbe to ba shirkun asgar o na ni keyan fori kan keyan bere fun eniyan without intention pe o le mi ko je be o fi ko fe azomare ko ti em jara du ko se bere fun lasan ti e se pe on shirku asgar ni ya akhi hadha alim alladhi afta bi mithli hadha al fatwa huwa rasul sallallahu alaihi wa sallam so la na muhammad o ka nabi annabi eni to se nkan ngay qasdin ana bi tifoni mubarir inna allaha tajawaza li an ummati al khata wa an nisyan wa ma astakrihu alayhi arati alagba na bara na muhammad so oron koko koda yin la tawaqqa ko je pe eyin le loru fatwa ba tori wi pe aro ra na muhammad tin so pe fatwa yen ron iyaka bere kiyan lasa ko lemi pe eni ko lemi kankan sahabu sahabu boy decision pass ga ko wrong ibaje quran muhammad so fu wa pe inna allah tajawaza li al ummati al khata wa mastukri wa ri adin so ye osin bo ko sa fa ta be bi se gba na muhammad ora nabi lord so eyin won no kini ka po ti en saba ntenu mo emi ni temi ga bi nti won fi ko wa ti a ri ko ra wa fa wa mo ba ati ti islam fi me wa o na ni mo ti fi soro lagba ti mo ti soro nta ma ni pe la yo ro fu al haqq bil rijal la yo ro fu al haqq bil rijal inma yo ro fu al rijal bil haqq afa bayi so bayi afa bayi so bayi afa bayi so bayi is not an evidence ninu islam kin ni oro to so se de de ma pelu oro olohun ماذا مصداقية قوله بلور عند محمد صلى الله عليه وسلم ماذا مصداقية قوله بالقواعد العلمية بقوتي من صلاة كان بام القرآن وما فادي في سيدي دير ما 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 فادي قوت في يا القرآن في سيدي دير ما دم ودم استدل بالقواعد العلمية إنما تنقل لي الفتوى mi o se mo kọli di jọba bere pe fatwa ti lagbaja ni mo le je mo kọli di pe mo kere mi so mo je o mo je kere ni mi o mi na se kewulu but mi o need the fatwa mo ti ma wa ko wa edu ilmi ya won ba te mo fi le so pe nta fa wi bo lo ti mo brother mr dakiya re so yin se ko sin to kan mi pelu fa ba wi fa ba wi bayi ododo lokan mi na tori kullu yukhadh minhu wa yuraddu alayhi illa nabiy sallallahu alaihi wasallam gbogbo wa ni khatoun wa khairul khatoin at-tawwab so tawaso gbogbo yin ni so ele keje en se dawa ijimawo pupo ninu ara fatawa te na kola wa
اجماع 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 يا اخي اين الاجماع بوبو على بنتين جاي اجماع من وصول الفكر هذا بس دعوه اجماع اي مي ما من قول امام احمد وصو او محقق وصول وصول الفكر صفا اي بي كو سي اجماع وكبار اجماع الصحابه رضي الله عنهم ما من قول الا هو له مخالف اي بنو افا وان بي مثلا يو ني كو بيري awa ina bere lo awa fa wa ngba ta wa la ruwa ti won se se fa tuwa mi ti ya to se leyi ngba ta mo pe lo pada dida ku da bayi yo po bayi le nle ko je ka ka pe ke ni aka ku no man tin nile yi gege nilu nilu lo ri Umar ibn Hashim رئيس جامعة الأزهر السعد الأسبق وهو مؤتمر العالم الإسلامي نيلي ني بانكويت هول اوبوزيت دي جوفمنت هاوس افا وا عبد الحي نغيري لولو بيري بيري وا دو ونجو نلو هون علنا امام الجماهير من الناس وي بي اوداو ان هي ناو سالي بيركيا انت افا سو ني بي تو با تي ني كوست دو عبادة تو جي بو كيني احتراما يدوس او سي مبي او ني تو سالي مو افا لي بي سي ني با تو تي مي بي ايين كو سي تو لي مبي ني بي اوان صحابه وان ما دي فان محمد صلى الله عليه وسلم فان با في ولي تو انا بي دي سو فا بيان ما جي دي مان كان كبار ان با تو وا دي جو كان لو وا تو وا دي تو وا دي دي ان اسان بن ثابت رضي الله عنه وا دي دي شاعر الرسول وا دي دي انا بي ان بي ان ما بوتي ما دي دي ما النبي ان سو بي فون وا مين با بي بي يعني اقتبادل الاحترام النبي او فا وان ما يين ان في بي كي ما لو يين لو ارو حتى ارا حديث نسو با ني با جو كو لا وا صابيري اي ني في ما بون ني لاري وان so apele ye to fin ba won sabero le mi so fun ma dide fun ma ki se ko so pe haram ni iyen la san bun fabi ti gboye lo fi so ye pe lo fi dide are bi wa so mo na ma dide ma o na qiyami lir rasul alayya fard kin dide fa nabi ona yan fun mi wa tarku al fard ma huwa mustaqim ka fin to yan yan le ko basinu o ni ajibtu liman lahu aqlun wa dinun yara hadha ar rasul wa la yaqul iman fun mi pe en to ni la ka te de pe quran nabi bayi bo so ko smati de fo ijaban wa takriman wala nabi le hadhihi sunnatun takririyya so kalu won da won kutubu sunna man dabi so kama so bayi ijma'u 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 da'wa ni ti ri ti o ti o fe ninu oro masala wa lil yaman mu so papo pe tahlil wa tahrim kan kan ti iye so ẹni mo kọ yada abi ẹni mo se itlaq ẹni mo se itlaq hadithi burukun ma emi kọ ni mo se itlaq re emi kọ ni mo se itlaq re anan muhammad lo se itlaq re sallallahu alaihi wasallam tori e so fun mi sa nabi so fun maru nipe to a bere ni pe bo ti bere yo be ba nbe mi nikan e mo bere bayi o be ba fe ki mi ma bere o arinu nasu pe arabi asu fun maru pe to bo bo ti bere to nbe mi yi o ba ba be ba nbe mi ti ba se mi te ba nbe mi nikan ni e ma bere te ba fe ki mi ma bere o sinu nasu hadith to wa so emi ko ni mo ko ya dare ana la uqayid anta alladhi tuqayid wa anta alladhi tudkhil ma laysa fi ad-dalil fi ad-dalil limadha e fe hamala re pe ki se tahiyya e fe yo tahiyya nure kin lo yo tahiyya nure ni fi bere dalilun sarihun sahih pe anabi ni be ba be ki o bayi gege ni wa ti o je sarihun ya ba fuporo pa fa bayi ni bayi dalilun sarihun wa sahih be ba be ki yan o bayi ni e wa sisi bayi ni e wa tori nu temi tun bi e ba nkan kan yen ma ronu si ni mi temi tun ronu lo ti bo disin le ri oro yi oun ni wi pe okay ta ba mu hadith yi pe won ka ma bere ta ba mu lo ta bi se evidence pe bo ti je do yin fun na tori bi te lo wi pe ba shekh ala shekh al bani rahimahullah wa hasana hadith ni oro qalun wahid to ra won gafara wa je wo ni bi awon na melo kan pe awon hadith ta bi je ri yi ko da ma mun karul hadith ki ta ko wa nto le fitito le fitako wa to a pe ninu ulumul hadith baba ni hadith munkarul hadith yi a to le hadith so se doyin fu ka fi fun lagbara a wa yi to lagbara ni gbogbo mu ta ba ti shekhu albani mu wa fun gbogbo ele ni so ki se gbogbo ya ma sa de lo be to ri gbogbo ya kini a n so dodo ni e ja gbododo gbogbo mu ta ba ti shekhu albani wa mu wa fun o wa nbi olon ja fa sa fa mu tu le se gbogbo e lo le
e ka mu le si fun ri bayi e ka mu tabaati yen o wa nbi gbogbo e lo le e ka on se me ya alam al jamee oro ta ha fa la di si so le ri e le ni ba tun ba gbogbo e lo le ko se to le se nle nbe qulul albay so ki se oro ere so oro yen te wa so ni ba yi pe boya bi mo ti lo nbe ni pe mo so pe e so pe pe mo ko yada abi mo se itlak mo leyin le ko yada re pelu kikini kan kin lo yo kiki po nbe mo nwa de le lo sori hun wa sahih ta fi proof e fun so e lo bi ero hadisi jibril alayhi salatu wassalam hadi alayhi salam e lo bi hadisi jibril wi pe gbati jibril wa ba ni muhammad So awal ulama al muhaddithun abi ulama al sharia ni gbogbo afa islam la yalabuna bil alfaz won fi gboro sharia to na ma fi gboro kankan lo nitu mare won play with their kini terminologist won play won fi sharia so adis jibril yo ti german tan wi ara ko german tan so to rojo ko o fe kun re se dede ko na muhammad eyan do ko tiyan so mo fe bo so ore so re le so eni to biyan eni to egbe le so yin o jalasa lo wa nbe ki se baroka wa farqun kabirun bayna al kalimatayn bol me di ato mara won so eyi dan so yi an so ro buruk as ngba pe tin je buruk ni pe won bere fun yo in temi n so fun yin le ko stars gele bi n te ro dada te n so fun wa ohun na ni pe a gboro so rafa haqu olohun feda Umaru bi bere to bere yen o ka bere lasan ni abi tori tori kini tu mo fa yen tu fun mi gugu be ti salaye to e tu fa yen fa ma tu ma sababi ya ma tu ma terbi tertibu sababi ya ni ninu usulu bi ki ati ilmu le illa masakul illa me tertibu ni abi illa abi ti ta'lil e tu ko ha so ni kaluku fa wu yen ni anabi binu awon sababi wa a se na maru fa ba lo ba be tori se en tu mo pe nitori pa na bi binu lo fi bere ni aboka bere adi jama bun la kai ni bugo ata wa mi bari ko tu ma fa wo yen fa wo talil ni fa baraka nitori ke nitori ko ri pa na bi binu a je po bere o fi be ana muhammad ti e ba bere fa wo yen fa wo talil ni to ba bere nitori ko fi be ana bi ilan ni ti e ba bere ta se la gboro so rafa ado sujud fun enikan yato follow nigba wo lo sumo ko je ko maru ti so rafa o di one min ado sujudi bi gairillah se bi ta nabi bini yen ke lo bata nabi da ke to gba emi o so wi pe buruku se buruku maru nbe yen mi o so po wa na son di tahiya e so pe to ba fori a kiyan but o wa nitori o wa se flaku de pa se kini ali bere kiyan ra ta ma ti pe ti won ta ko sai to a ti won wa ti ko ta so na wa se mo da hala ko wa bene ki ko wa men ni o je so so atahiya ta so ni bi no do bukhari so e ti so kan ni eni man bukhari ki lo de te be so bo so ro patahiya kini o so ro wi pe bayi ni eh ina wa so fun mi nu bukhari o se bukhari mu wa fun o fun wa fun ko mu wa fun wa ni gba to so ro tahiya pe pe agoro bere kiyan ta ba so fun mi pe mi se buhari so pe ka bere kiyan nigba to so ro babu tahiya eyin na wa ma di sika wa fun mi ti buhari mu wa nigba to so ro tahiya wi pa agoro bere kiyan ko se dede ba na ko ni pe e suru a o ko ni pe ni wa Ọ̀rọ̀ tí a bá fọ́kànlẹ̀ yìí.
ona orish meta ona orish meta to ma ti ko mo pe run so cheri mo ona meta mo fe n fe ke ni nti ba sikini kan ona meta na ni oro gba wa mo se le oro meta yen kale mo ro pe lo be ni okay nbo wa akoko ni pe ni bi a riwaya akoko woni baraka umar وقال رضينا بالله أبقون أنا عمر باتنا بين بينو عمر في إيكون رللة أكوكو إلا كذي قد أكوكو عمر في إيكون رللة وكان لي عمر صار لاسن أو في بيان بيني إلا كذا أوني بيو أوكي واو واو بيان بيني بيو عمر دي دي هلا لي مو بيني لسه أوكي سير ewoni ikoje ita se mo gaga nu gbogbe akoko nu alhamdulillah so lai na te ba wo gbogbo isele meteta yi isele meteta won boye isele won gbogbo e ko sin ti o mu kunkun le fa nabi wa nle tori pe kini ewo hadith kala oko nungba ti eniyan bi anabi ni bere bere to ju anabi ji ato ta nabi binu umar wa ni pe a radina billah ay pe amanna وعطوا فانو يقول آمنا فاعفو أنا عفى الله عنك فرجي واه الله أبو فرجي وعداك الله نبي وعداك نبي وصوه كما سو نبي مي انتي مو نصوكو لو حديث يعني يسي ورو مي بوي موني انتي ورو يا انشاء الله يني بيك انشاء الله ياري بيم راو يوتو طلو بابو بابا دي تيوا او طلو انتو بابا انكا لكم صبيو شيري شسيني جاكبي titi hadisi fasnda ruqbatayhi ya ruqbatayhi allah ya sallam ipe ise teni yen se niyan oni nkan kan se ninu dajo hadisi ke o fi ekun re le anabi lese o gbo won lese o se kini kan so yin wa kokon nu den elekeji mo tun mo hadisi kan le kan akon temini temini hadisi salman farisi oni pe arakunrin kan ti o wa ba anabi sallallahu alaihi wasallam ta nabi royin ti royin awon ti won be ni abe alibale aliara si olohun ti alulu o wa ni gugu ara won to an ti arbaa oni fajata ala ruqbatay arbaa wa kunle o wa so fa anabi pe so fun mi so iru n tin so won ni ke eni to gba hadith yen wa o salaye ise si teni yen wa ni ko ni nkan kan se ike o fi be ni abo fi se kini kan ni oro enu o ti soro enu na ni bi riwaya mi o tun le ba o kise o an soro pe anabi da kun kini ko ti kise sanabi le ri sele yo kan abi sele yen pe meji ni sele won o pe meji sele kan na ni so te bi mo ke bi kini yen se waye ni won so ke se pe o ni se pe o mi pe o le ma kunle ki yen ni je ba won e ri won ke se ri e ri ti mo wa so le kan pe imam bukhari imam bukhari ba tun so ate abi ni sheikh fayen ibn hajar imam bukhari mu oro salam wa ba ti kira ba ise gbe ko fi kun pe e le ma te so ko simbe so le na wa ri awon hadith oni ka ma te fun yan iru hadith yen ni mo so le kan titi alayi ti mo nse boya e gbo mi yi dada nipa pe ayan nbi aya quran to ni tan wo ilu e wo ilu betel maqdis ti mo so ni pe ba su jada ipe kini yen sharia ni ofin olohun oba ni ke se lugha ke se de ke se de she ko ma ma ana sharii ni aina le gbimi na ye ona sharii era ma era ko sa de pesi ti ba so e wan bo wa je kin e ka je kin lo as problem ko ta dem ti ba so le ina fatawa awon afa fatawa afa sharii olo ba ko ko sanu fun wa won ni awon kan se ke won ni hadith hadith awon fe gbo awon fe gbo kini kan sheman ni ta ba so pe a ri bi ta na bi se ni pe bo ba fe to ba pade omo iya re fatasafaha nta ile se niyan idal taqa al musliman fatasafaha nam ta meji amara rasul sa bi musafaha idal taqa idam اقول ايضا ينبوا عدت بي تون بين توني اكانت كانت المصافحه في اصحاب النبي صلى الله عليه وسلم ينبوا داني داني مصاف مصافحه في باراي لو ولا النبي ني اشي
so musafa lo ni ka se so ini hina ko simbe nta bi tun bende ni asiko ni tele ni njo ti awon ara yamti mazuri yamani to be fi kun la nabi ko fun ni ko ma se anabi ko fun sujud lo be se ti yin na gba ni sin yin na gba le kan bi pe nta won eni en se ini hina wu la ara ma ara yamani se mi o fi da kan so ko yi be so ina la anna lo be se ba nabi e mo wa gbo wa be se ba explain radisi eni fun ila disi e je land e da ko eni fun ila disi so e gba pe ina la ara yamani se so mo nte fun ara won ni so ana won ti be se ba nabi anabi ni ma se soraha nanu o be se ba nabi anabi ni ma se fun mi kila to wa kiri o fe se nbo wa o fe se fa nabi anabi ni ma se fun mi leyin na anabi tun to akin ba wa ni ki o ma se ni to akin ba ni ki o ma se ni obirin ni ba ni ko ma se fo ko tun mo si pe yin fa se re fe ni body lati ma se fe ni kan so eyun o mu eri wa pe anabi ri kini yi oko ti e gboro se leyin na wa ni sa ba nso pe asujud ipe tite ipe eto olorun ba ni olorun lohun lohun ni واسجد لله ان كنتم اياه تعبدون سو تيتي ينا الله بالوني سو ناني مو في كاو فاتوا فاتوا تاوا افايو مو فاتوا فينوا فاتوا وانو فاتوا وانو نا مو في مو لوري سي ان بو مي مو سو فوني بي تو اكي با لي مو اه بي نتاي نو ري كالي لي اورو انت نيت اي كان بي سي ما رينو اي كان سو Jerry, you go, to pe se ntumo pe ni na la ara mo asun se awon ara yamo ni won se ti mo asun to be se fan nabi ni ma se fun mi e rinu to pe se nle to se gboki se ma ba nbo bi pe an ada ko ah ada ko se ri eni mo nba yin soro pelu seriousness to lo ah ro ro omo adu ni wa hun omo adu omo adu ni wa ah e ta ta ti do lo ata pa ti si afua so eh so on ni pe ngba ti a ri pe ko si eri kan to ta ko eri hun bien kan wa ti anabi se ni pa file so eri o to le ri file na olorun so nu qur'an ni pe egbodo te fe ni kankan mi olorun ba ni mu ni so awon eleyi la fi mo pe o to le leyin awon to ri fato awon afa na o tu fi kun so ta america na ni a lo bi ni sala yi late kan ta mo ken ko ma ni ati de ipo kan bi kini kan ah so awon na wallahi azim eyan mo ko ken mo ko ah pe kini yi o se bayi kini o se bayi but ko yin se nbe afi ko bahsu بعض العلم لابد أن تستدل وتعتمد على الأداء المراجع العلمية البعث العلمي وتعتمد على المراجع تعتمد على المراجع نعم بعث العلمي لابد العلم ليس بالجديد إنما ديننا نتعبد أباسين لني أما سنناني مامو البربهاري كان صلى الله عليه وسلم والسنة واني واعلم رحمك الله واني مفق وصراري إذا رأيت إذا تميت قولا تبي لقبولون كان من آل زمانك خصوصا أو خاصة لا تجون تجو علي قني ولا تستعجلن في الى يعني بالدخول فيه ما تعرف له لما حتى تجد هل قال فيه عالم سافا كسرو اساجو ري سو نا ني اوان علماء تا وا دولي رورو ني فابا كي ما سو فا بي ايه ايبي تا ما مو كيني كان اوني سند بوغو اوان رورو يوسي ني استناد تو ان في فتوى تبين تلي اوني استناد كولا فتوى مصريه فتوى مصريه لو ليو نو لابتوب e ba nbe wo bi won pe se en ton se masrahia so le ma se ki awon yan bayi ko se bayi to ma to wa lori ori lori stage so nkan da lohun na ni pe ko ba mu nbe nbe lo le o no so awe so n fenu o ayi si ni lati mo so pe nti o ti o ta mo la fe mo kole no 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 riwaya e se wa ba won so yin le se riwaya alawo e ma bi do do la je ba so tan boya ke mi je da ke na ka fe a so ro ni riwaya buru e mu riwaya wa pe riwaya re be tan ni gugu e meji ni ta ba fe da mu le la ba fe da mara meji ni ntumo si o le wa ran na meta amu meji ni ntumo si akoko ibi ti Umar ti bere fan de Muhammad sallallahu alaihi wasallam riwaya ile keji to ko mu wa hadith 18 ni be kitab al-garb fil mawizah
so babu gara fil moizo to mu wai pe on ko so pe umar o bere o kan so oun kan so pe umar so bayi pe ngba ti wa ti gbe bere lo ana muhammad kugo umar wa ni inna natubu ila allah ustazu wa bil fata jazakallahu gbo wa la mo pa disi be ma gba disi wa si yada ma be ake ninu ulumul hadith si yada ti wa hadith ta kokko o pe elekeji salaye o pe se gbo don report to hadith kan na ni ẹni tó gúròyìn wá lákọ̀ọ́kọ́ òròyìn rẹ̀ pé bó ti rí ẹni kejì dẹ́rẹ̀ yín ẹ̀ pé ìtẹ́lẹ̀ sọ fún ìfọ̀rọ̀ yẹn ọ̀dá ní gbẹ́gẹ́ sọ pádìsì yìí dọ̀ọ́yìn fún ni tó yẹ pé bá sọ pé ìbí èyí tó sọ pé èyí tó pèsè pé umaru baraka yìí tẹ bá ní dọ̀ọ́yìn fún ni wàláhi usalimula warabil kaba usalimula à ń jiyàn torí tọlọ́ọ̀ ni wàlẹ̀ ilmu amana but àdìsí ta kọ́kọ́ sọ̀rọ̀ pé ẹlẹ́ẹ̀kejì sọ pé kí ni ń tọ́fà tá a fi mọ́tà kọ́kọ́ tá a ju ẹlẹ́ẹ̀kejì lẹ̀ so ẹlẹ́ẹ̀kẹta tẹ̀ sọ wípé umaru wa dìde òun níwájú mi òun náà ní bíbá yìí ẹni ọba tó lè bá wa kakọ́ wa kà ó ní ìwọ àkọ́kọ́ ni pé mursal mi ìyẹ mursal mi gbogbo ala se mɔrɔ mursal ninu olu hadi. wato mursal su den yi nda tɔbari ke na we hadi la ke sɔn a kɔ ma ilehi umaru fa kɔ balari jila wa kɔ o di na bila. k'a to le ko mursal k'a to bi sɛri nu sɛriya gbogbo ala mɛ a yi ti mɛ mɛ. o si mu ta ma di sɛ tabati wa lu mɔrɔ si lu awon taabi kibaru taabi yɛ la da o ke k'a wa sɔn k'a lu o ti bo ti jɛ mursal yɛ eyan le wa ki se ye ɛsɛ yɛ lóru. Aba kewa afiki ya sutu so le kise sana muhammad loro unani oni wa fi mursal sadi yani tabari fi inda hawla hadi alqisa fa qama ilayhi umar fa qabila rijlahu o di le lo ba nbe o le kise sana bi so ro ba ilo ti kise o tuma si ko bere ni mo fi la disi yen di re ni a kan o mo la bi pe meka so iye ni oro hadisi muad ti so fun mi pe o tuma pe eri ni gege eri ti mo ni ke mu wa o pe eri ni sahih gun tuma si pe ola asagbodo agbodo bere yin e ni mo ti so fun yin pe akoko nse be gbe wa e e be se sidila lo nu ndara be fe ri jeru nkan a ma wo bo la won kini si ni nti ba ku sira won si o won pe kini kan ni al qiyas ma al farid min usul al fiqh èmi pẹ̀lú yóò dọgba wípé àwọn yaman yàbùdúnà mulukahu wàdìmúnahum tààzímẹ́n wàsọ̀lá ilà ìbàdà yóò zìlúnahum mọ̀nsílátà alùlùhíyà wà rúbùbíyà ṣé bẹ́ẹ̀ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni kíkítà wà ní nkìlẹ̀ wáyà yìí à ń kíra wa lọ́lọ́hun ni à ń gbé wọ ọlọ́run fúnra wa ni à jẹ́ pé haramu ni kò sẹ́ni tó sọ fẹ́yìn tó sọ fẹ́ èmi ọ̀ sọ fẹ́ ni kẹ́rí láyé wípé kíyàn bẹ̀rẹ̀ fún torí pé ó léwọ́ ọlọ́run lérí rẹ̀ mi ò sọ bẹ́ẹ̀ fẹ́ ni kẹ́rí láyé wàlẹ́ àyàn bá rìlẹ̀ àlímì bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ẹni ọ̀sì gbọ́ bá tó wa ilé tó gbọ́ tẹ́ kú túbẹ̀ eléyìí tí mo ṣe yìí tó wa fún yín ní ìròyìn eléyìí ọ̀sàwọn míì tí mo ti ṣe ṣáájú fún yín ẹjẹ tí mi ti ń sọ àwọn tí wọn ń gbéra wọn kalẹ̀ ń gbé pẹ́ẹ́mẹ́ wá sí mi ti ti ń sọ̀rọ̀ burúkú sí wọn kò sọ yín fún yín léyìí tó le ju eléyìí lọ tẹ́mi ń sọ ń jẹ́ gbogbo àwọn tí wọ́n mọ̀ kẹra wọn lẹ́pẹ́ sáà máa rábàbà fún wa mo rí dáwọn kan jòkó ńlẹ̀lẹ̀ kó sọ agbáfọ̀rọ̀ sí wọn mo má ya kùránì wà mí nàá nàá sí máa ń yọ ọ̀dẹ́bù kàkà olúwo fẹ́ hayá ti dùn níyà wà yóò ṣèṣe dùn lọ́ọ̀ àdá máa fi kọ́ bí wà wọ́ aládùn ìsọ̀m wà yí bẹ́ẹ̀ tàwọn la sáà fi àdìl yóò ṣe dàfẹ́ ha wà yí wòlé kàlà hàrìtà wọn sọ fún yín pé kí wọn ní àwa ti wà sọ́là bákàlà wa jẹ àbí ipò kala ilá akasa ti wuli sátò bìlẹ̀ sí mi wàá síbi hu jahannam wà lábí sálmi ha ẹni ọgbọ́ yìí kọ́ yàtọ̀ pé yíyan sọ yín fún yín pé mo ti bá wọn ṣe oṣù. so ó túmọ̀ sí pé ìyẹn túmọ̀ sí pé mi ò fara mọ́ pé kẹ́ni kó gbéra rẹ̀ mẹ́nsílá olùhíyà bọ̀tí à ń sọ̀rọ̀ tẹ̀híyà à ń sọ̀rọ̀ kakira wa so kíkí táwọn ará yaman tí wọ́n ń bẹ̀rẹ̀ táwọn sábẹ́ bẹ̀ sí orí àbáyé nebula anabi kọ pé irú eléyìí wọn ò bù tá a bùrù bùdíyà ni kì í ṣe gbẹ́kínní burúkú márùn yìí tọ́wọ́ bẹ̀rẹ̀ fún anabi nígbà tá anabi ń bínú yìí tó jẹ́ pé báwo fáwọ̀ yìí sẹ́mu ń pẹ́kẹ́ tí dànù tí tí wọ́n wúlò ọba parọ́ gbàtọ́ tí wọ́n á rí bẹ̀ sàlámta ìdán
سلم تبوي ويا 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 Okay.
Odumeji. Eleketa. Aya de ru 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 ba se jeda. O wa na ta ba se ni pe Ibn Abbas. Ari, Ibn Abbas lo tu be. Won si meru wa ba en dojo tu pe ni hi nawo ni pe kini o. Lekun be, lekun pe tun ma bisun. O kuru. Oga Olorun wa ko ni o. E bere ke to wole. Mo le huna na ta yani, na ta dakhal. Ibn Abbas tabani pe Ibn Abbas tu tefsir e bo so ita bi lo kun lo pe so ti awon aye kan be to pe ti sa yo ba so ta ba ko ko ri be na de lo ami afo me am tefsir be wa e ni ko tun aye wa tefsir Ibn Abbas da na so ibe tefsir awo tefsir e so yi tun ko ti Qur'an o opolopo mi han mu be bi tira tira tefsir Ibn Abbas to ti e inu awon aoha aturu annahu aturu ko tori ko ti o ibada ti awon Ibn Abbas aoha aturu ko le to pa tefsir ro ba riwaya wa oun na ni Muhammad ibn Sa'id al-Kalbi Muhammad ibn Sa'id al-Kalbi tefsir Muhammad sunna namduru fi awu sege na je tefsir Muhammad ibn Abbas jumbe won woni ili hina uko sujudu tori kale انا اقول لكم واعطيكم الادله القاطعه الدامغه ايه بوين دليل على بابا يا بابا بيو الله سو فون ايبي كي با تي في وله و لكن يكو وي بي ري اجا بو جابيرا وا فاس بو بالا جو وان بي مورين زي تا تا وانتا اواري بي لله بابا awa jori ah ri bu lo wa yagbe sibi ba ni olohun awon yagbe sibi ba ma so won igbe bo ni a don so ba yin na so ba ma so se ma tege mele ma da ana asehimu ka bi gafla yin so won igbe ki yin la ta ta jori be ta so pe ije ni ka so pe kini o ma tege mele yin so fun igbe kini o yin la ta so to fun re olohun o si ti hamu awon sahaba awon bani israel so ti ye olohun o si ti hamu won se o dara koko elekeji igbe borun ka wole ni kini o pelu ke ka bori kale ka wole ana akulu la ko igbe ala halu inda mafat ismi isman halu ismi hunaka halu muqaddara wa hunaka halu muqtarna قالوا مقدره ده كما تقول جيت مصليا مودل انت كيم قالوا اقول له اسمع كيم بابا يا قالوا يا كده مكتب قال يبقى مودي ما مودي مكيم قالوا مقدره اسمع دي واقع من القران الله ابا سوره سوره الفاتحه الله ني لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام ان شاء الله امين محلكين الله ني اي مصبين صافي اي ومكا محل اي فادي ولي سي وان فادي ولي ابلين غتون ولي تان فادي هذه الايه انت الذي استي يعني احتج بها تفسير ما ليس كذلك سجود دغاني اذا كنت ماني كي انت ديك سيا انت ما في سي تفسير هناك المرجحات في السيا kí ló wọ́rọ̀ bí àkàkọ́ ìlú síyá àwọn áyù àwọn bani israel àwọn ti fẹ́ wò lóhun pẹ́ wọn ò rí wọ wọn ò rí mi ẹwọ ọlọ́run wa níwájú kò lórí bábà sójà ẹ wọlé màtàbà ẹ fọ́rí kalẹ̀ ṣùkúrà lè là láti fi dúpẹ́ fọlọ́run ọba èwo lọ́wọ́ lẹ́nu ní méjì so tafsir mu ya da gori kale na ni ustaz kelo se ba so ipa pe ibn abbas sabe le sal amu kazali ana mutakhasu tafsir ana mutakhasu tafsir rasul da ali rasul le ibn abbas anna allah yuallima at ta'wil wa hada ala al sai al du'a wa su sa du'a ta nabi se fa so se ibn abbas ni pe o je de di o hu min nubuwa yuallima at ta'wil wa anta a'lam min ibn tafsir min ibn abbas لا